Ohun tó gbé wa wá. Tàbí débi. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ Olúwa wá. Aláwọ̀ dá ńlá. Ohun tó gbé wa wá. Tàbí débi. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ Olúwa wá. Aláwọ̀ dá ńlá. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwọ̀ dá ńlá. Iṣẹ́ aláwọ̀ yìí o. Aláwọ̀ dá ńlá. Aláwọ̀ tí a ní. Aláwọ̀ sẹ́. Yes. Aláwọ̀ sẹ́. Aláwọ̀ tá wà ní. Aláwọ̀ sẹ́. Aláwọ̀ tí mi ní. Aláwọ̀ sẹ́. Aláwọ̀ tẹ́yìn ní. Aláwọ̀ sẹ́. Ọmọ tí a ní. Lálábẹ̀wá. Kóra ní tí a ní. Níwẹ̀ ọjọ́. Mo kí àwọn alájẹmọ́. Mo kí àwọn ẹlẹ́yọ̀. Mo kí àwọn eléégún. Mo kí àwọn olóró. Mo kí àwọn ológun. Mo kí wọn pẹ̀lú gbogbo ta nígbàgbọ́ sí ta ń bọ lẹ́yìn Ọlọ́run. Gbogbo olóṣà. Gbogbo olóṣà bá ń bá mú. Mo kí wa bí ò bá ṣe máa ń kíra wọn. Ó ṣẹ̀ṣẹ̀ á gbèyàn àgó nílé o. Àgóyà ooo. Mo wá kí àwọn tí wọ́n jẹ́ Christian náà. Mo kí àwọn ọmọ ẹlẹ́yin Jésù bákan náà. Mo kí wa ní kíkí tí Jésù ní ká máa kíra wa nínú ìwé Lúkù ẹsẹ̀ karùn sókà báyìí pé Jésù ń fọ wípé Jésù jẹ́ kó ra ilé ẹ̀ yí bá wà ó ní àdúgbò náà ìlú náà tẹ bàbá ẹ ṣe wà ní ìpẹ́ oní àṣálẹ́ yìí kí ẹ̀yin kí ń kọ́ ìfọ̀n wípé irun tẹ́ kó sọ fún wa ni wípé àlàáfíà ọmọ ilé yìí kí wọ́n wá gbogbo christian rẹ mọ́ bí gbogbo pastor tó wà gbogbo evangelist gbogbo bishop gbogbo deacon gbogbo king ọ̀dọ́ ìfáàgùntàn àti àtàjẹ bẹ́ńsàn wáwátá kí àwọn ọlọ́run kí wọ́n bá gbàgbé ìmẹ́ẹ́n. Amen. Mo wá lọ gba sí Jésù yẹn. Mo jẹ́ ìpẹ̀rù omi. Mo kíra dání ibẹ̀. Mo kéde mọ́múra sí ibi bá ń bá mú. Mo dẹ̀ kẹ́yìn yẹ wa tí wà níkàlẹ̀. Mo kí àbá tẹ wá ń kalẹ̀ káwọn bàbá wa àwọn alájà mi sọ̀rọ̀ lárúkọ wọn àwọn alájà mi káwà wólúgà ọlọ́run yára ìgbẹ́sà. Amen. Mo kí ọba tẹ wá ń kalẹ̀ mo kí wa kí asàlámù àlékún wà rahmatulá àbárakàtù. Wa aleykum salam wa rahmatulá wa barakatu. Mo ní ọkọ fún. Alhamdulilá. Fún àwa tí a ń gbé àkọ́kọ́ nílùú ìpẹ́rù. Àwa ni ìjọ rìsálátùlá kì lóòótọ́ òdu ni wá àìsà ògbólógbò àwọn kan wà tó ti gbọ́ arí náà. Ṣẹ̀rí àtẹ̀rí àwa kì í ṣàdàlúrú o àdẹ̀ ń ṣe jàdídí jàgan. Bó mo lọ ni pé bí àlàáfíà ṣe máa láàrin mùsùlùmí kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ òun la bá wá bá a ṣe lè gbégbé àlàáfíà láàrin ara wa tí ò ní máa sí gbọ́nmi sí omi òtó òun wá sílùú ìpẹ́rù. Bá a dẹ̀ ṣe máa ń bá wọn gbogbo ìgbà náà nìyẹn èyí tá a wá gbẹ̀yìn ọdún méjì sẹ́yìn ni 2016. Ẹ jẹ́ ká tá a dé yìí àwọn aláṣẹ wa rẹ mọ́ ní ìtọ́lọ́gbà fún ọlọ́gbà foríjì wọn. Amen. Kúlúwà aláwọ̀ kan fún wọn. Bismillahir Rahmanir Rahim. Olúwa lọ́wọ́ ahad.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين. Now mọ́nà sábà ní àlàáfíà bọ́tẹ́ ìtumọ̀ sábà ṣẹlẹ̀ láàrin muslim àti christian ló pọ̀ jù sí àwa méjì yẹn ní ṣòro táyé ní ìtọ́lẹ̀ dé orí bẹ́ẹ̀ rèé ṣẹ́rí gbogbo muslim tó wà láyé Muhammadu sallallahu alaihi wasallam gbogbo muslim tó wà láyé lọ gbàgbọ́ nu Jésù kó là ń jà nábì Isa alayhi salam alayhi salatu wa salam gbogbo christian tó wà láyé lọ gbàgbọ́ nu Jésù kódà christian tí ò bá gba Jésù bọ̀ kò ní rọrùn wọ̀ yẹn dájú gbogbo christian tó wà láyé náà gba muhammadu bọ̀ sallallahu alaihi wasallam ibi tí wàhálà ti wọnú ayé wa nìyẹn kò sí muslim kan àti tí ò mọ kùránì ló kù muslim tí wàhálà mọ kùránì bí ẹ ṣe mùsùlùmí torí kúrò ló jẹ́ kó yé wa bí ọ̀rọ̀ yàn tó bá di jọ́ ọ̀dájọ́ tó bá fẹ́ ṣèdájọ́ mùsùlùmí wọ́n wá tún iṣẹ́ eré ẹ kalẹ̀ wọ́n tún ìgbàgbọ́ ẹ kalẹ̀ wọ́n rí pé ìrún kíkí ẹ kó ìmọ̀ ọlọ́run lẹ́yọkan ó pass káyọ̀ zàkà ó pass kájá àwẹ̀ ó pass ká lọ mọ́tà ó pass wọ́n wá rí pé kò ní gbàgbọ́ nu Jésù rárá mo fọlọ́run búra fún ẹ sórí gbogbo tó pass yẹn wọ́n máa wọ́gi lé ni ọ̀rọ̀ ẹ máa dàbí ẹni tó sì pọ́n pass wà yéèkì tó wá sì sí rìsọ́ọ̀tì sẹ́ńtà yẹn wọ́n ni wọ́n fura kí wọ́n ṣe máa pàtí sí ti ń bẹ̀ ṣàn pé owó fún ìlò ti fẹ́ẹ̀lì ni ìwọ́n yàn mọ́ tó kọ́ pé àwọn ọkọ̀ yìí ẹ wà ní fàálẹ̀ wọ́n pẹ́ ìjúwe wò pé ìjúwe wò yẹn wọ́n ní sí rìsíìtì yẹn ó ti gbàgbé ẹ̀ kọ́mẹ́ sí àlọ́rọ̀ ẹ ṣó wá rí ọ̀run kò sí kọ́mẹ́ sí àmẹ́ o múláyé fáínà ní tiẹ̀ wọ́n ẹgbẹ́ àlọ́dún tó ń bọ̀ nínú wa ẹ́gì tó lọ́hùn tó bá ń fẹ́lẹ̀ àti gbàgbọ́ nu Jésù gbogbo ohun kíkí ẹ zẹ̀rọ ni gbogbo àwọn gbígbà ẹ zẹ̀rọ ni mẹ́ta tó lọ zẹ̀rọ ni ìyẹn ni fáwa kí n tó dẹ̀ bí ni Quran chapter 2 verse 136 tọ́lọ́ sọ wípé a'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim àwọn ìṣẹ́ lọ́dọ̀ ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni làánà ọlọ́run àjò lọ́rọ̀ ẹni kọ̀ọ̀kan wa ọlọ́run ni kullu amanna billahi ọlọ́run mùsùlùmí ìpẹ́rù ẹ máa sọ fún wọn pé kullu amanna billahi nínú ìpẹ́rù mi ẹ máa jẹ́ kó yé wọn pé gbogbo amanna billahi pé tó bá ń dá ọlọ́run ni tí ò bá dá mọ́ ọlọ́run ni ọlọ́run lọ́ba amọ́niṣẹ́ ni ọlọ́run lọ́ba aṣẹnibáni dárò ọmọ ara ayé kọ ayé ṣe èèyàn ọlọ́run ni o kò sógun sóògbésí ayé ẹ kò sógun àjẹ́ ń bẹ̀ tẹ́bọ̀ ọlọ́gun ò ṣe ọlọ́run ló ṣe ẹ́
tu ma lu mi fun Yoruba niyan Yoruba ba Yoruba beru so ataje ju nkan mi lo ajaja ijebu ajare mo ani eh imse wo sa sorry ma ye lo ni e je nso ita jogbo ti ma ki wonu ijebu e asu e ma je wonu ara to wo ni ki asuwa aye gbagbo nu osu ataje gan aye gbagbo pe nkan le soun agbagbo ike aye le takara rada won le fo wa go seyin aye o to be o olodun lo to be o seyin si oye wa re eye de be kan ta la ye se ko nowo ma ma po puro ni o je nowo emi mo pa ye ise e mo ni fe nowo ta la ye se ko nowo ma ti ju o be sadura fun eni o omo to le ku eleko e nowo abi wallahi gbogbo yin la ye ise olodun gbo aye ise yin e fura ni e won ta ise ise yin olodun aye ise yin e mo ni o olodun ba ise yin e ri pa aye ise yin si eni to ri se to so to jere solo lo fun lowo eh solo lo fun lowo ele ni ani olodun iwo olodun soju eh so olodun soju se ba ye lowo si e abi solo lo wa brain lowo abi olodun ra gari solo lo ra ja lowo abi eyan olodun ni o ra iwo to ra bread 10 naira to wa fi pa 20 naira to wa de to ku to ra moto o n faye lo se ba yo ba wa se ni wa lo lo tolo lo gbo wa o se joko le ko ni olohun mo ni di owo ko ma ro ju eh eh so pin e easy so se la gbo le yin ri igbolo o faye lo se tori jo to ma so wo shorti o ni ran ti olohun ma jo yen o o gbo mi ye ijo to taja 100 na so pa 50 naira oni oja ti fo pari eh aye o se ko wa oke to jo to ra ja 1 naira to ta 100 naira o pari wa aye ngba yen o aye na lo ra o jo to wa shorts lo wa ranti aye enu bi aye ni pe ngba ta ba e sowo to jere mo sa si lo lo shorts lo lo oni owo opere o wa fi na fu aye mo mu mo wa sadura sadura sada owo ope ni solo lo pe to sa ba ta be raja se pe wa oke solo lo ra petrol lowo e olorun ra bredi ba la ra e wa lo pe to si e gba to mo pa la eta la ra oja lowo e to fi ri se igba ta ra e to short lo wa ran ti wa bi se pe wa oke se pa ye se gbo wa bọ́n sí òye wa ni pé ayé kì í ṣe èèyàn ọlọ́run ní lòun bí sábàbí fún wa ẹni tó máa dá a fún láyé èèyàn ló máa rí ẹni tó dẹ̀ máa bàjẹ́ fún láyé èèyàn ló máa rí òrọ́lọ́ so kò wá ṣèyọnú ayé èèyàn orí ibú ló bá mẹ̀ tó sọ́nà bá ń bínú sẹ́dá ayé ò lè yọnu o sọ́nà tó lọ bá ń yọrù sí láyé máa yọrù sí wà á máa gbọ́ pé ọ̀bọ́ ẹ̀ mo láìkẹ́ ẹ̀dákú mo lè kú torí ẹ̀ ẹwà tó wo bọ́ọ̀lù náà ẹ̀yìn ló bá jù ẹ̀rọ̀mí àníyàn mẹ́sì ọmọ mi mo lè kú torí ẹ̀ wẹ́rẹ́ ní ẹni ṣé mẹ́sì rí ẹ rí ẹ ọlọ́run nífẹ̀ẹ́ mẹ́sì ni wọ́n ṣe nífẹ̀ẹ́ ẹ ó kọjú sí wọn nìyẹn o lọ́dọ̀ tó jẹ́ ọ̀tá mẹ́sì wá ní mẹ́sì kò ní kú re òun ló jẹ́ ká oríẹ́ká lose ọlọ́run ló fi ọ̀tá ẹ̀ sí wọn náà lẹ́mì ló fi èèti ẹ̀ ó lọ ṣe é ṣe nìyẹn kẹ́nìkan ni o mo fẹ́ kí mẹ́sì wá ní mo fẹ́ ṣe ìyọnú ayé kò gbádùn mọ́ nìyẹn náà o nílé ìyọnú ayé jẹ́ kọ́ lọ ń yọnú káyé wá bínú tí wọ́n á bá wọn tọ́lọ́mọ wá ń bínú ayé ò lè yọnú
so ba ye se ogun wa awa gboro se yonu aye olorun la wo yonu e ton ba si wa yonu o ti free waju olorun ko da o free waju e da olorun ni kulu amanna olorun muslimi e ma so pe e gboro olorun bo o wa ma unsila ilayna le ba gbo olorun bo tan alquran ta fi ran muhammadu sallallahu alaihi wasallam olorun ke gba gbo o wa ma unsila ilayna iwe yi nkan ba mo si so nperu yi o qurani nikan ni wo olorun to seku lori ile e gbo mi ye alquran alqurani ni ko so ni iwe olorun ti olorun endorse to fun telu pe temi re lori ile ko si ni mo aye be wa saturday o insha allah bí a mi sọ yẹn lẹ́ẹ̀kan sori wa sin ijọ mẹ́ta ni eni 9-11 friday 9-11 tó bá di saturday ni mọ́júmọ́ sunday gbogbo ìbéèrè tó bá ní láyé wà fún mo rò kó ń gbọ́ mi tó ṣe é ṣe kó gbọ́ tó gbọ́ rí lálẹ́ yìí ó wà lè máa yà lẹ́nu kí láǹfààní tó ń sọ yìí sáfarabalẹ̀ tí n bá wí tèmi tán lé ní àtọ́lá tó bá di saturday gbogbo tó bá rú ẹ lójú wá béèrè èmi wá fún ni gan-an kò sí ìbéèrè tèmi ò kí ń dáhùn ara ìbéèrè tí máa tún dáhùn ni pé àfa ṣe ṣe èrè ìdáhùn ni pé mi ò ṣe èrè o èmi tún dáhùn yẹn àbá sórí yìí ò yí orí mi ò yí o ìdáhùn ni àbá ẹ jẹ pọpọ ẹ máa jẹ o èmi á dá ẹ lóhùn torí pé ètò bá ń lòótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ kì í jà bẹ́ẹ̀ ni ẹlẹ́rìí ẹja ẹlẹ́rìí ẹja o ẹni tí ò mọ tí ó sọ lónìí ẹ dárúkọ ẹ lé bọ́lẹ̀ èmi kọ o èmi eléyàn bọ́lẹ̀ o kó máa búyà láyà mi nílé ẹ bọ́lẹ̀ mo ò kí bí làákà ẹ ṣe mọ ló ṣe ń sọ yẹn mà wá dá làákà ẹ padà síbi tó yẹ kí ó wà ọlọ́yẹ ìlúhàmánà bọ́lá ìwàmà òǹsílà ilé iná lẹ́yìn tá a bá gbọ́ ọlọ́run gbọ́ tán alquran tá a fi ran muhammadu sallallahu alaihi wasallam a gbọ́dọ̀ gbà á gbọ́ gẹ́gẹ́ bí ìwé ọlọ́run wàmà òǹsílà ilá ibrahim ọlọ́run lẹ́yìn tá a bá gba quran gbọ́ tán ìwé tá a fún abrahamu àti abrahamu a gbọ́dọ̀ gbà àwọn méjèèjì gbọ́ wa ìsìmáìlá ismaila tó jẹ́ àkọ́bí abrahamu a gbọ́dọ̀ gbà á gbọ́ àti ìwé ẹ̀ wa ìsìhákọ́ jákọ́bù àti ìwé jákọ́bù a gbọ́dọ̀ gbà á gbọ́ wa yakoba mo ti gbọ́ wọ́lá àsìbátọ̀ àti àwọn àrọ́mọdọ́mọ wọn látòrí rubén dórí benjamin gbogbo wọn la fún ní ìwé a gbọ́dọ̀ gbà wọ́n ń gbà tàwọn náà wàmẹ́ ò tí ìyá mọ́sá a sì gbọ́dọ̀ gbà ta fún mọ́sẹ̀ àti mọ́sẹ̀ ká gbà á gbọ́ wà ìzà ká wà á gba jésù gbọ́ àti ìwé jésù wàmẹ́ ò tí ànábì ìnà mẹ́rọ bìíní nítorí àìsàn jerimaya osia abakuku naomu rusu a gbọdọ gba ọgbà àti ìwé wọn. lẹnu fàrùrẹ kò bẹyẹ àti mi ní họ. ọlọ́lá àgbọ̀dọ̀ ṣompíyà láàrin wọn o. wà nẹ́hìnà làwọ̀ ó mọ̀ sí ilé wọn. ká sì jẹ́wọ́ pa jẹ́ mùsùlùmí ẹ bá ń gbọ́dọ̀ tóbi. òfin ọlọ́run lórí wa nìyẹn o. ṣùgbọ́n a ní mùsùlùmí kan
to so pe awon christian so bayi o ma si jesus iro o to ba gba jesus gbo kan run apadi ni ile e irun kiki e zero ni olohun ni gba awe olohun ni gba gbon to se ko ni te o gba to ri pe o ko jesus mo fe mo mi ye agbo ye mo so pe in to fa kusi laarin wa ni pe awa muslim awa gba jesus ta o christian ni ntele gbo atu gba momodu wa gbo awon christian awon so pe jesus ni alpha ti omega ta won ni waju jesus ko si gankan mo leyin jesus ko si gankan mo yen to nda wahala le laarin wa niyan yo je pe wa ko christian mi a ko ni momodu yin wo momo to kato si lodo obirin kan e tori ko wa momodu gbo ni sa wa le so be koda e ti babu go so nu bibili pe jesus dale awo tun gba yen gbo awo gba gbo e wo ton so ninu Matthew chapter 12 last verse 1 to 3 gbo nto sele ni akoko na e ma gbo o eh ni akoko na beni ni jesus ati awon omo leyin re won laarin oku oka lo ni ojo jesus ati awon omo leyin e won la inu oku oka ni ojo isi won lo lojo isimi ebi si n pa awon omo leyin re ojo tun oku ki wa soko ni jesus ata omo e lo n gba nu oko agbado koja ebi wa n pa awon omo eyin re awon omo eyin jesus eh won si be si ma ya ipe oka je jesus wa wo won won ya agbado alagbado je nu oko loko sugbon nigbati awon farisi ri nigbati awon afa ti won ri ohun ti awon omo leyin jesus ni se jesus o si soro wọ́n wí fún ọ wípé wọ́n wá sọ ohun jésù wípé wo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń ṣe èyí tí kò yẹ láti ṣe ní ọjọ́ ìsinmi ó dẹ̀ dúró ń bì yí ó lajú ẹ rẹ̀ àwọn ọmọlẹ́yìn yẹn wọ́n ń jí àgbàdo alágbàdo jẹ nígbà tó lóko ò sí ń bẹ̀ ó sì fún ọ wípé ẹ wá gbọ́ o ṣé àwọn pé normally tó wá ń ké mi mania ẹ má bínú jàre ibi ló pa wọn màá kọ́ṣọ̀ wọn ẹgbọ́n sí jésù wá fi dá wọn lóhùn ó sì wí fún ọ wípé ṣé ẹ̀yin gan kò tí ì kà á ẹ máa gbọ́ o wọ́n àkíyèsí jésù pé ọmọlẹ́yìn ẹ jàre ní oko olóko níjọ́ tó lóko ò wá kàkí jésù bẹ̀bẹ̀ ó wá sọ fún ọ wípé ṣé ẹ̀yin gan kò tí ì kà á ẹyin tẹ́ ẹ láà jàre lóko olóko ṣé nǹkan ò tí ì kà ohun tí dáfídì ṣe bàbá lọ́kù bàbá yín bàbá yín ẹ gbọ́ ní ìtàn rí bó ṣe kí ni nígbà tí ebi ń pa á nígbà tí ebi ń pa dáfídì àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ àtàwọn tó ń bẹ lọ́dọ̀ ẹ̀ bí ó ti wọ́ ṣe ń pa èmi àtọmọlẹ́yìn mi lẹ́nìí bí ó ti wọ ilé ọlọ́run lọ ọwọ́ lọ sí ilé ọlọ́run tí ó sì jẹ́ àkàrà ìfihàn ọwọ́ lọ jẹ́ àkàrà ìfihàn èyí tí kò tọ́ fún un láti jẹ èyí tí kò tọ́ fún un láti jẹ àti fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ àtàwọn tó ń bẹ lọ́dọ̀ ẹ̀ wọn bí kò ṣe fún kìkì àwọn àlùfáà ẹ wo tó fi kan jésù ẹ wo tó náà wí kí ni jésù ṣe mẹ ẹ wà ló jalè bó àwọn ògbó lọ gbàgbọ́ pé irọ́ ànọ́bí ọlọ́run ni jésù a gbọ́dọ̀ gbarú ẹ̀gbọ́ èèwọ̀ ni kùránì ti wá kọ́ ọ́ ànọ́bí ọlọ́run ajalè èèwọ̀ ni kódà tó sọ pa dáfídì jò ní pé dáfídì ó tún di ọba àlú ó wá nàgà wo ìyàwó níyàwó ń bá lu wẹ̀ ànọ́bí ọlọ́run ó wá nàgà àwọn ọmọ ẹ̀ máa fáyẹ̀ gẹ̀ ológun mo rí ọmọ kan tó ń wẹ̀ ń bá lu wẹ̀ látòrí ilé ọrọ̀ wẹ̀rẹ̀ ní ànọ́bí ọlọ́run ni ọba gorí ilé lọ ó wá rí ọ̀nà wá rí obìnrin tó wẹ̀ ń bá lu wẹ̀ wọn ni ọmọ olófààyè tó yìí akọ́dà
e lo ko lori ogun fun mi ta lo ko obirin yen ma ni ikan na awon omo ogun wa ni o David ni ko si wala e fi si waju ogun e je kon pa sohun ma wa fe obirin yen basita ye ko lu ni o no ma fi oko soju ogun oko ba ku sogun David wa fe yawo o wa fe yawo en to ku yen leyin odun die awon baba David pe in to se yi o da o pa omo omo gbe tori gbe ori ya no bi olohun baba la ero ni David le se ru e lai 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 mo lai lai eni o tun ka kan nu second king Baba tu ba se lewon ton so pe Solomon omo David oni o si ni iyawo oni iyawo 300 ogorun meta ati ale ogorun meje 700 ogbeyanju egbe sila atai anobi olohun ko ma lale iyawo 300 ale 700 ibo lo se ma ba won sun na ko da ko wa se lojojumo ko le kari wallahi o ma ku ko ma ba won sun lojojumo ko le kari te ku 1000 yawo iru yen si iro lo pa mo Solomon be ni o bo se pa ran mo Jesu bo ja loko loko agboro gba ru egbe won ni bo won ni ki ba se gba Jesu be ko ni Christian gba Muhammadu sallallahu alaihi wasallam en to nda wahala le niyan Christian o ma fe nu atelu Muhammadu sallallahu alaihi wasallam ko le si o to fa o agba mo won lu boni o wo wa mo ese to wa nbe no se se be en to nda wa ru gogun niyan Olorun kilo fun Muhammadu sallallahu alaihi wasallam ninu Quran chapter 4 verse 150 ati 151 Olorun so pe innal ladhina yakfuruna billahi wa rasulihi Olorun ko wa innal ladhina yakfuruna billahi wa rasulihi Olorun awon ko wa o soke alaarin olohun atawon ojise to ranse won fe da olohun soto won da awon ojise soto won ya won olohun ni innal ladhina yakfuruna billahi wa rasulihi wa yuriduna an yufarriqu bayna Allah wa rasulihi Olorun to ra se ni pe won fe da Olorun soto won fe dojise soto won fe ya won Olorun wa ni wa yakuluna en to ma nse o boye yin o ti ri nperu no to ma so ni pe no mi no bi ba'di wa na kufuru bi ba'di awon christian ma so wi pe jesu nikan la won gbagbo awon gba momo dubo sallallahu alaihi wasallam won gba sallallahu alaihi wasallam won gba apa kan gbo won ko apa keji no mi no bi ba'di wa na kufuru bi ba'di ara muslim mi na toro oye ti to se oye won ta na so pe jesu kile ni se olo ma je gbagbo aya kuluna no amino bi ba'di wa na kufuru bi ba'di ara ko jesu won ka mo mo ni kan gbo wa yuriduna an yattaghisu bayna dhalika sabila ọ̀nà kan láàrin àwọn méjèèjì wọ́n fẹ́ da àjọṣepọ̀ tó wà láàrin Jésù àti Muhammadu wàyúrídúnà an yattakhizu bayna dhalika sabila ọlọ́run fẹ́ ṣòǹpìyà wọ́n fẹ́ da àjọṣepọ̀ Jésù
ni Muhammadu sallallahu alaihi wasallam o je baje olaika ikani wo ikagidi gbogbo to ba ko Jesu ikani no muslimi gbogbo Christian to ba ko Muhammadu ikani oro yin o de jo mi loju e mo te se ni te ba di Christian kan to ko mo mo wallahi ko mo to o je Christian te ba di muslim kan to ko Jesu ko mo to se ni o ko mo to gba o ko se muslim o e ko yo nkiran ni o e mo so be bolo a meji jo yato rara gbogbo anabi olorun ni papa yin to fi nda ala ale re wa woran ninu source and bi si possible yan Quran 21 va 25 gbo to lo subhan nabi Muhammad wa ma arsalna min qablika min rasul ali tawa je ko na bi agbayan bo bi an tun so tako in ta ni gbagbo si yan la le fi ko bi a ki numo yin so yi je o so bayi wo so bayi ah ikani e to won ba ti wa jora won ki la nko won sina olo ni wa ma arsalna min qablika min rasul olo la ti won o se kan ni se siwaju wa muhammadu sallallahu alaihi wasallam eh illa nuhi ilayhi taran won se saye awa o se si won wi pe alakulla ila illa ana ko si oba kan ayasi olohun nikan allah akbar emi olohun o eyo kan soso ni mi o annahu la ilaha illa ana won ki ni fe ya jade beni omo leyin mosi o si leyin omo leyin Jesu lo wa ni peru beni atomo leyin Muhammadu beni sallallahu alaihi wasallam ata ajo wa ni ni se be lowo ti Mose ni niji si Mose kini Jesu wi kini Muhammadu wi sallallahu alaihi wasallam ki lo nfa wahala laarin awa mejeji ka si yanju e ka te yanju e po nbe wa ma arsalna min qablika min rasul illa nuhi ilayhi o se kon ni se anakulla ila illa ana so fun won ni pe annahu la ilaha illallah pe ko si olohun miran afi mi eyo ko so e wa gbe si la kai olohun mo mo ko to de sallallahu alaihi wasallam message Jesu niyan o message Mose niyan o Jeremiah Hosea Habakkuk message won ye ko to de e ja lo wo na kila lo mi so fun wa sallallahu Muhammadu ninu Quran 41 atodo Olorun verse 6 to so ni pe kul so pe inna ma ana basharun mithlu yuha ilayya ya ba so sha edana anna ma yuha ilayya ya joko si ta ba raye si ka se suru now olo ni kul so pe inna ma ana basharu misilukum yuha ilayya olo ni wo Muhammad sallallahu alaihi wasallam so fun o eyan abara bi ti won ni won na je o yuha ilayya eyan bi ti won lo je o anama ilahu gon ilahu wahidun awa ranse si Muhammadu wi pe oluwa olorun re o eyan kan so ni
sallallahu alaihi wasallam lati odo muhammadu sallallahu alaihi wasallam ejo ki lo wa nfa laarin ati christian goda ko faja e mo to faja kini jesus wi ni to faja re o e ma wo to faja o ni ta gbara wa yere gangan o se ran okun wa to fi to o dabi o se ta se lowo lowo yi o se lu apc yi e ke pdp ton to apc ni ben koye yi saraki si pdp ni nu aso apc ti eyan lo clear ju pdp nu aso apc ni ben na ni pupo christian to wa laye keferi ninu aso sorry keferi ninu aso christian lo po ju ben na ni ben wa ri lale yi o won gba jesu baraka wa ri ni isin kini jesu wi mo mo lọlọrun kan so lo wa kini jesu na wi ninu mark chapter 12 mark ori keji la mo pe nko le verse 28 29 30 to so wi pe sikesi okunrin kan tan jesu wa beni nigba to ri ba se nbi awon lede oro ona na oro o si wo pe n da awon lohun riri o da na re o wi fun wi pe o so fun pe olukoni ewo ni ekini ninu gbogbo ofin ewo ni ekini ninu gbogbo ofin olohun jesu si da lohun wi pe jesu wa da lohun wi pe ekini ninu gbogbo ofin ni alakoko gbogbo ofin ni gba israeli eyan omo iperu oluwa oluwa olorun wa to je olorun emi jesu ati oluwa kan soso ni eyan kankan lo pe e be ni oro jesu niyan o be ni oro muhammadu niyan o sallallahu alaihi wasallam e wa wa to la won tele jesu yen lo fun ni la ba ni jesus you are my savior you are Jesus, you are mighty God. Yes, you are mighty God. Heaven and now bow before you. You are mighty God. Only Jesus, Olorun alaye. Alagbara. Ejo kini Jesus wi kila won so. Egbon mi ye. Nti bi a si gbori. Jesus ni Olorun kan so lo wa. Ẹyin ni Jesu l'Olorun ọmọ pe pariwo to ke Oluwa Olorun wa Israeli pe eyan mo iperu Oluwa Oluwa Olorun wa Olorun temi ati Oluwa kan osu ni Joshua ajo Olorun ti wo ero ni ani yen lodo tere jelo yin se Olorun o but Jesus is Lord Jesu ni Oluwa mo a bi kun re pe ejo ma ejo sa kini yàtọ̀ láàrin olúwa àti ọlọ́run ó ní yàtọ̀ wa mẹ́ ọlọ́run ni ó dá olúwa ọlọ́run ló dá gbogbo nǹkan olúwa ni jésù àṣé kò mọ tó ń sọ ni má lọ sí second samuel samuel kejì chapter 22 verse 32 tó sọ wípé ǹjẹ́ ta ni olúwa bẹ́ẹ̀bù wa ń sọ pé tala le pe ni oluwa te ba bi christian peru lere pa ni jesu ni aleko jesus is lord bibeli ni lo paro o nje ta ni oluwa bibeli ni nje ta ni oluwa bi ki ba se olorun alagbara so don jesu o ya ajo oluwa ti wo to o tun ni pe to ba gbagbo pe jesu ni oluwa o se christian keferi ni eni ede pdp to wa nu aso apc ni olorun gbo o su opa awon iran saraki ni wo tori pe kini jesu wi kini won se jesu ni oluwa olorun wa olupa kan soso ni iwon ni jesu ni oluwa so fe mo oso ju yo oso lo se jesu omo ko to so be ni abẹ́ ṣùgbọ́n ohun tó wí nínú ìwé john chapter 14 verse 28 tó sọ wípé jésù fún ọ wípé john 14:28 jésù fún ọ wípé ó mọ̀ pé èmi lọ sí ọ̀dọ̀ bàbá mi èmi lọ sí ọ̀dọ̀ bàbá mi nítorí pé bàbá mi
mi lo sowo iwo le bi yesu yan olorun only Jesus is God suba la ka eti emu ni o le mo jesu jura e lo now ngba paul tu ma so wo jesu ninu we 1 Timothy 2:5 to so wipe Paul ifun a wipe Paul so pe nitori pe Olorun kan soso ni nbe nitori pe Olorun kan soso ni nbe ati onilaja e ma gbo o o kun fun pe ko si meta lokan ben iyan lo kun fun yen Olorun baba wa lai ko si ko exist Olorun omo ko si ko profitable Olorun mi mo ko si rara ko ascertain Koma ya yin lenu e le gba yin go lati Genesis je Revelation Olorun meta lo ko si me o pa Olorun baba wa lai Bible so be oro enu lasan ni Olorun Bible so be pa pa Olorun emi mimo la ko le won gba eni o ti teri si Olorun so be Bible so be meta lo kan Paul so wipe nitori pe Olorun kan so ni nbe o ni tori wipe Olorun kan soso ni be ati onilaja laarin Olorun laarin Olorun pelu eniyan ati eniyan o papa eniyan ani Jesu ani ta so ina eyan ni o ani Jesu ni won pe Olorun o lo n pe ni Oluwa re o Bible confirm eyan ni Jesu ma pe Olorun mo tori Jesu njeun Jesu su onji Olorun ti en su onji ni abi Olorun ni won si Olorun to su igba to su yen ta lo so iwo to lo mo on temi si Jesu o la ta husu sinna tu wa lanu Allahu la ilaha illa huwa aba adalada ala hayyu qayyum ala hayyu ala qayyum aba la ye lolun la ta husu zina zo wala nam awa adalada to wa fe bu o to wa fe bu awon omode mo ranti ngba yen ni 1979 to 80 ba ko ale wa gba boda jani la wa boda jani o buru bi apara aje bela ro mi si number 15 ni ale kere gan gba yen ko ti ko television ba o la lo da ko television ni la lo wa nikan black and white ni to ma n fa ba yen olowo si ni olowo de ni ni oru ma ba lo na lo o o na jogun le olowo ni nigba yen nigba yen olowo ko television le wa mo ba lo ni pe to ati wa dale baba jana wa dujo ko nta wa ji ninu ile ki ma ho eyin o ti o si mo ya mi o le soro ba mi o le soro te la si gbogbo wa o mo won bi wa da a jo mo kon ta bi o omo computer la ile yin te wa nsin o ma ji mi pe ja jimo o ya ba lo ehn ma wa ho eyin ti lo ma bi sun lo o da ma npo egon fun mi sipe wa ni jimo o gbaje orun orin gba towo omode ani be ni sa se mo mi o mo tun mo orun mo ko omode yen pe ko mo ba je orun gba lo to sa ijo ko mo wa ho eyin fun o wa sun lo de mo tenira dani tenira gba yen owo ni o owo ni o 10000 o wa ja bole lowo e mo a ba toju e ngba si le wa mo ni jamiu mo n wowo iwo lo ho eyin fun mi la lo gbe mo bi mo ni be ni sa o mi da mba to ba ma tenira jade mo ni e sa orin nigba towo omode o na baya e o ti ye pa e mo so orun gba tagbalagba na Olorun ko ni Yesu gbogbo to da pata ni ma sun la ta husu ziyatu wala na eni kan ni e pẹpẹ yìí ò kì í sùn wà láì ò ń sùn wọn ò bí da agbónógún kódà àkàn mo ń bọ̀ wípé tó lè mú igi kó sùn igi tó ń
sun. Ewe n sun. Ah, o wa ni wo ni sun ta ni e. Iwo lo le so. O to be wa sun, o ron pa wa gbona so di. Ori ki Olorun niyan. Gbona lo ni ki Paulu je ko ya ko Olorun ko so ni be. Nitori pe Olorun kan so ni nbe. Ati onilaja. Ati onilaja laarin Olorun pelu eniyan. Ohun paapa eni. Abi Jesu Kristi. So Jesu o so Olorun na o. Ko le so Oluwa. Seri pe a ti derail. Jesu po Olorun leyo kan. Mọ̀mọ̀ pọ̀lọ̀ lẹ́yọ kan. O wa ni wo Christian wo ni mẹ́ta lọ́kan bó lè rí ẹ wa. O tún wa wí tán o ní Jésù lọ́lọ́run ti wọ Olúwa ti wọ. Kò lè rí o ṣe Christian wọ́n ń bá ẹni tó jẹ́ ń sọ̀rọ̀ kan o. Nínú Matthew chapter 7 verse 24 25 26 tó sọ wípé Jesu fun a wipe ma gbo oro yen funny gan o o fe define omo leyin ohun gangan omo leyin Jesu a fe mo be ni bo yo wa nu won wa laleyin laleyin na ni bo sinu wa mo ko waste time ara la so ni Jesu fun a wipe ki de be lo ko waste time ara rara to ko ni to laye kan to wa yi o ni wa mi mo o eto ma ye yin ju won tin kule eniko okuri rega okuri germany ki kuri eto ku ise ri mo bo won se ma lo njo kan niyan o ni wa mo baisa kon kon njo kan pati kiku to pa oni ayin de mo wa kan ina mo le ma pada wa mi na o o ni wa mo ko ku o ko pada mo ko ni wa mo iya re odere ko e se wa wa mo wọ́n ẹ wá mọ̀ má kú lóògùn ẹ sórí ikú dàbí naija brother àbí kí náà pè bí brother naija bbn o lè mọ tó wà ń ta sórí ìta yẹn ni sàárè ti wọ ilé ayé nínú yàrá yẹn àwọn tó wà nù sàárè ni wọ́n wu àwa láyé pé a ma wele tó ń bá sọ torí ẹ̀ tó burú débi bíi ha ọlọ́wọ́ ọlọ́wọ́ tí o pé àwa táwọn ò tẹ́ a kí ló pẹ̀ tó wù nìyẹn lọ ọmọ tó jẹ mọ́tò yọ ẹ̀ efè wọ́n ní à èyí máa wo efè bó ṣe ṣe èyí máa wo efè kò mọ́ táwọn sọ ń ta ìjọ tí nǹkan bá já wọ́n máa ní ekinní kan broda you are out tó bá ti wá jáde pì á máa wọnú lé pé yé yẹn pé àwọn ọ̀tá ìmọ̀ ń bá sùn láti di ọjọ́ yìí yẹn pé tó ń ṣe lẹ́yìn mi rèé bó o ṣe ní rí inú sàárè nígbà tó wà láyé nìyẹn dùgbọ́ bá dé bẹ̀ bóyọ̀ tó bá dé ẹ̀kú tó ń bó ṣe rí àwọn àwòyé pé a tó wá dá kó jẹ́ kí lóòótọ́ máa mọ̀ ọ́tọ́ ọ̀rọ̀ tí ẹ bá ẹnìyẹn ó lè wọlé padà láìláì torí àti rọrùn wẹ ayé tó ti máa ṣeré èsì ta fọ́ọ̀mù bẹ̀ àti wọn náà ni tó ti máa ṣeré tó bá ti wá jáde wọn ti close the door ó lè padà mọ́ tí ẹ bá bá ẹ kí sì ẹ tó bá ẹ ṣe làákàyè o ọlọ́ni Jésù fún wa wípé Jésù wa sọ wípé ẹnikẹ́ni ó ní ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí ẹ máa gbọ́ o ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tó bá gbọ́ ọ̀rọ̀ tí èmi Jésù sọ tí ó sì ń ṣe wọ́n máa gbọ́ o Jésù ní èmi ò ṣolúwa èmi ò kì í sọ Ọlọ́run olúwa Ọlọ́run wa olúwa kan ṣoni bẹ́ẹ̀ni ẹni tó bá gbàgbọ́ ní gbogbo christian tó wà láyé pé jésù èso olúwa kéde èso ọlọ́run olúwa kan ọlọ́run ẹ̀ tún jẹ́ olúwa wa ọlọ́run nìkan ni kò pé méjì kò pé mẹ́ta tó bá gbarú ẹ̀ gbọ́ o ẹnikẹ́ni tí ó bá gbọ́ àwọn ọ̀rọ̀ mi wọ̀nyí tí ó sì ń ṣe wọ́n tó gbàgbọ́ pé Ọlọ́run kan ṣo ní ibẹ̀ kò sẹ́lòmíì èmi ò fi wé ọlọ́gbọ́n ènìyàn kan gbogbo christian tó bá gbọ́ ọlọ́run lẹ́yọ kan tí ò gba mẹ́ta lọ́kan gbọ́ máa ń fi wé ọlọ́gbọ́n ènìyàn kan èmi ò fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta ó wá kọ́ ilé ẹ̀ Allahu Akbar sórí àpáta òjò sì rọ̀ kò sí bójú náà ṣe lè rọ̀ tó bẹ́ẹ̀ ni kí ló máa ṣẹlẹ̀
ojo si ro oju wa ro iku omi si de omi wa de gan afefe si fe asesese won si bilu ile na o bilu ile yen ko si wo sele wo nitori ti a fi ipile re sole sori apata sele pe christian to gbon ni yen be ni ologbon e gbon mi ye ologbon christian no ma kole sori apata apata yen ni oro ti jesus so to mo le lori to ntele jesus lo na kan so lo wa o de gbagbo be kuki meta lokan mo jesus yesu oluwa lolo ti e o ti dologbon iyan ni yen e wa wo to so lede keji bẹ́ẹ̀kẹ́ náà bákanná ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ àwọn ọ̀rọ̀ mi wọ̀nyí ẹni tó gbọ́ pé jésù ò ń ṣolúwa kìí ṣọlọ́hun tó mọ̀ pọ́lọ́ kan ṣọlẹ́yọ kan ó gbọ́ o tí kò sì ṣe wọ́n ó ní jésù wàhálà ti ẹni ọ̀hún tiẹ̀ ìwọ gangan lèyí máa sìn ìwọ dẹ̀ ni mo máa ṣe kí ni máa gbà lọ́lọ́run àtolúwa mi jésù sọ ti ẹ ìwọ ni jésù wàhálà ti ẹ kò sì ṣe wọn kò wá ń ṣe wọn èmi ò fi wé aṣu wèrè ènìyàn kan jésù ló sì ya wèrè wèrè lójọ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o àṣé wèrè lójọ jésù ni o ẹ gbọ́ mi yé jésù sọ pé ẹnikẹ́ni tí ó bá gbọ́ àwọn ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí jésù sọ fún ọlọ́run kan ṣo níbẹ̀ kò sẹ́lòmíì tí kò ń ò sì ṣe wọ́n ò wá ń ṣe wọ́n èmi ò fi ẹni náà wé aṣiwèrè ènìyàn kan jésù náà ti ya wèrè nìyẹn wèrè lójọ ó wá pe jésù lolúwa pé lójọ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ jésù ni èmi ò fi wé aṣiwèrè ènìyàn kan nítorí ẹ ti yí tí ó kọ ilé rẹ̀ sí orí yanrìn ó wá kọ ilé ẹ̀ sórí yanrìn ó dàbí tó ọkọ lẹ́sẹ̀ gbé òkun ni àbí ó wá wa yanrìn òkun ó wá gbé foundation sí orí ló kọ òkun ọkùnrin ààrẹ yìí pé wèrè o tí n bá ṣe tán wèrè o tí n bá ṣe tán òkun dẹ̀ gbọ́n gan òkun náà ò gbádùn o tẹ bá ń kọ kò ní yabo yìí a jẹ́ kẹ́kọ̀ọ́ tán bá mú ẹ ti rúùfù ẹ ẹ ti kún tán ẹ ti ṣí igi ọ̀tá ẹ bá kọ́ wá ní òwà wù tìdí tìdí ẹ bá kọ́ wá lè bí ọ ilé wà bí foundation a wá fi foundation ṣe pé wèrè foundation ni o mo bẹ di sẹgbẹ kan ni o mo bẹ kó jọ ni jésù yìí bí ẹ ló fi jọ èmi ò fi wá aṣiwèrè ènìyàn kan bẹ́ẹ̀ni tí ó kọ ilé rẹ̀ sí orí yanrìn kò kọ́ lé ẹ sórí yanrìn òjò sì rọ̀ òjò wá rọ̀ ikú omi sì dé ikú omi dé afẹ́fẹ́ sì fẹ́ afẹ́fẹ́ fẹ́ wọ́n sì bìlú ilé náà ó bìlú ilé yẹn ó sì wò ó ìwo rẹ̀ sì pọ̀ jọjọ ó máa wó lulẹ̀ ni bọ́rọ̀ ẹ ṣe kí nìyẹn ó túmọ̀ sí pé àwọn tó kì í ṣe christian ni wọ́n ń dàwárú àwọn ọlẹ́kọ́ tiwọn òjọ ti wá ẹ̀yin lè gbèsè láàka yìí bá a ka àbíà yẹn tán torí mo ṣe gbàdá síbì kan wà mà. àrísẹ́ ìyá mi ń kábù níta mi ń rà sí ilé bẹ́ẹ̀ni ìlànà ìyẹ ìyẹ bẹ́ẹ̀ni anẹ́húlá ìlànà. Ìlànà ọlọ́run ní ta fi ránṣẹ́ ni pé ọlọ́run kan nínú kò fẹ́ lè rí ọlọ́ ilá ilá ẹlẹ́fà ìlú mi ọ̀pẹ̀pẹ̀ aláṣẹ ẹnẹ òlà ilá ìlànà tábìlì mi ara nǹkan tá a pa aláṣẹ fún jésù fún muhammadu sallallahu alaihi wasallam ni wípé ọlọ́run kan níbẹ̀ onìkan kẹ́ máa sìn ọdẹ ni onìkan ni kẹ́ máa sìn o látọ̀dọ̀ muhammadu sallallahu alaihi wasallam màláì kò kọjá àyè nínú quran 17 verse 23 ọlọ́run sọ pé wà ọ̀dà rabbika ọlọ́run ni mo pa aláṣẹ tábìlì ilá ìyá ọlọ́run mo ti pa aláṣẹ pé ẹ kò gbọ́dọ̀ sí nǹkan kan ju èmi ọlọ́run tí mo dá yìí ọ̀dà rabbika ilá tábìlì ilá ìyá aṣọ ọlọ́run nìyẹn o ọlọ́run á sìn o kí ni
Jesus wi ta lo ye ka si itun do mi loju niyan o latodo Jesus ko ya to si ti Muhammad sallallahu alaihi wasallam ninu Matthew ori kerin Matthew chapter 4 verse 8 verse 9 verse 10 to so wi pe si ke si esu be Jesu lo sori oke giga giga ewe esu be Jesu lo sori to ga ewe o si gbogbo aye ati awon ogo won han o wa fi aye ati ogo re han o wi fun wi pe o so fun Jesu wi pe ba le si ori bale ki o fi simi to ba le fori ekan le ko fi si emi esu gbogbo nkan won yi ni emi yo fi fun o gbogbo to fe lo ma ri Jesu wi fun wi pe Jesu wa fun lesi wi pe pada kuro leyin mi satani a'udhu billahi minash shaitanir rajim pada yin mi esu ika o be ko ba mi nitori akiko we re pe o latodo Jesu oni ologbon eniyan yo ko le sori apata yo te loro mi o ona mo mo o yo te loro mi amen en to ba ta ko oro mi o ti ya were o ti jo were o ni jo were o amen Jesu ni Jesu si fun wi pe ola Olorun pe pada kuro leyin mi satani pada leyin mi esu nitori ati ko we re pe inu bi Jesu gan naam o la ti ko ewe re wi pe oluwa Olorun re nikan so oluwa Olorun re nikan soso ni ki iwo ki o fori kale fun ki iwo ki o fori kan le fun o nikan soso ni ki iwo ki o si ma si ta Jesu ni ka si Olorun e da mi loni Olorun mo fe gbo latodo yin ni Jesu ni e si Olorun e wa mo to funny eyan na mo leyin Jesu o Christian lo ba ni Jesu ni ma si o ola Jesu ni ma si o opo le ni lo pe ta lo Olorun mi Jesu ta mi lo ala o ni ma si o e jo kini Jesu kini o so Jesu ni Olorun ke si o o wa ninu Jesus yen lo so yin iwo ni ma si Yes, what do you call it? Let me just look at me, all about you, Let me just look at it. I like that I'm American. That's the case in a bolon. Oh, it's not Christian, you call me. And your father should go around. Abi Jesu ni ka si Olorun awa si Olorun Momo ni ka si Olorun awa si Olorun Christian ni no Jesu la ma si yo ki Jesu gbenu son ni tumo ko niyan be ni o Olorun gbenu son Momo gbenu son itumo niyan in tun da wa ru niyan in ta se gba gbo niyan PDP ni APC uniform ni won gbọ́ mi yé kẹfẹ́rí tó bá sọ kírísítẹ́nì wọ̀ ni tó tó ń pè ní kírísítíẹ̀n lọ́mọlẹ́yìn jésù sọmọlẹ́yìn jésù ni wọ́n ṣá àbí ó sọmọlẹ́yìn wa náà ó lẹ́ni ẹlẹ́ ilẹ̀ wa rù in tó lè fi gba mọ́mọ́dù gbọ́ gangan nìyẹn in tó fi gba gbọ́ nìyẹn torí kùrá ti wa 151 tí wọ́n ká lọ إن الذين يتلون بالله ورسوله قرآن chapter 4 verse 115 155 Timothy Belekan ويريدون أن يفرقوا بين الله ورسوله وفيشوك لأن يولون أتوكو وشيسي ويقولون wọ́n fẹ́ ló sọ pé nọ̀mínú bí báàdì wọ́n fúrú bí báàdì ẹgbẹ́ jésù kan kọ́ muhammadu nọ̀mínú bí báàdì wọ́n kò fúrú bí báàdì ọkùnrin àgbà wọn kọ jésù ọlọ́run wa ni wàyí rídùn náà ayẹ tọ́kì sí bẹ́ẹ̀ iná dálíkà sẹ́bílá àwọn ọ̀nà kan láàrin méjèèjì wàyórí dínà àjọṣepọ̀ yàtàrizò bẹ́yìnà dálíkà sẹ́bílà ọlọ́run mọ́ ọ̀nà àti dá wàhálà lẹ̀ láàrin jésù.
Isa si Muhammadu ola ila ke se po to ala n ba si ke won ejaru o wa ni olaika olaika ara fa koko Jesu olaika pastor koko Muhammadu olaika pastor koko Muhammadu olaika koko Jesu olaika humal kafiruna Ọlọrin keferi gidi ni e o. Ori keferi original. Se pa kan na lo. Ulaika humul kafiruna haqqan. Keferi gidi ni keferi gidi. Es original ele dije. E mo to won so. I to won so me ni pe awon ologun awon loya sagba mo fa ma wona a o si o fun won lo won mo olohun lo e mo to ma so pa olohun lo me to ma la e ko so fa won ni yen yo a o gomo olohun mi la ni o ka sa ku sa abi ta ba si ko olohun lo me to n to olohun de a ro a won nu wa ti ni yen ko so fa won bo christian gba bo ko so fa won awa na gba ko so fa muslim be ni la se so pa lo me to ma la o awa ala o su opa so so ko olorun ma la sha so okay now now olorun ni olaika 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 humul kafiruna haqqan olorun ti ba ri christian ti o gba muhammadu gbo sallallahu alaihi wasallam ti ba ri muslim to ko jesus keferi gidi ni won o olaika humul kafiruna haqqan o wa mo dajo yen sori o da fun yan o da fun christian to ko muhammadu sallallahu alaihi wasallam o ma lo bogun ma lo church mo to ba ti ko muhammadu ma lo church mo lo ma boro dile yin be ni gbogbo muslim to ba ko jesus ma ran mo shashi mo o olorun ko le pe wa lai ko le pe lo ma bogun lo ma soro lo ma debo yen pe in ti mo so be ni pe olorun o lo akan fawon elebo fawon loya fawon ologun fawon isoponna fawon lawo kokan won o iwo to ko jesu nu muslim lo lo fun christian to ko momo lo lo fun o bo lo se ma se dajo eri se ta be se rice ama ko gbomi tana to ba ti wo awa for rice sinu e se pe kini ko lo ma je ko mi wo igi abi igi kona to ba ko ti ojo agbe rubber si be ni ko le yo a be ko sori ti o dajo bo se ma ri sori muslim to ko jesu iwo ni igi kona christian to ko muhammadu iwo ni igi kona rice ta ma yo sinu omi ologun oloya onisoponna on rice eyin la se won jina lo ba tari ti e ba ta a jo daran na ni e jo daran ni ko si to ronun nu meji ma ko jesu le wo e ma ko muhammad le wo e Olorun tun so pe olai malika firuna haqa Olorun wa ni wa atadina lil kafirina azaban muhina Olorun tori pe a ti pese iya ti ma kabuku bayan deru yin sori pe mu iya meji lo ma je bi iya wa wa tun wa kabuku la akbar sogbe la ma lo bogun to be ko jesus lo bogun le yi ma ki omo o olorun ni gba to ba le je christian to ko muhammadu ma lo church mo wa la olorun ni gba o ni keferi gidi ni igba mo soro yin mi kan christian kan ni afa oro yin le o le so ataye christian mo lona o olórun fẹ́ yìí dáadáa mi lọ́nà o
tun ka Quran di e o won de ma ngbo le na wa fa yin pe Olorun so ikan Jesu ninu Quran yin koda o ngbo ori bi kan pe Olorun da ko Jesu ni 25 place ninu Quran so Olorun fe yin Muslim lati gba Jesu gbo iso ta Christian ni ni pe aarin Muhammadu kan Bible wa ẹyin le ri ka gbagbo ita rita se ba si ro gbọ le se mania ori ka o fura ni o la fa Muhammadu sinu Bible mi jare pastor kan ni I want to theological school mo ka Bible from pari to pa mi ri Muhammadu nbe afa mo lo wa nbe o la fa ko si nbe ama to mi o ni oke mo le lati di Muslim to oro yin le gan te ba le fi won mi Muhammadu mo ha Muhammadu M U H A M M E D E D M M E D ma di Muslim bye bye boya mi o ka Bible de ben ninu wa dun gan mo ma fi won e mo lo ni condition kan ninu o only condition ba o mo ni ise lowo le gbe fun mi yen na o emi no ni condition yo kon temi o mo condition yen lati Genesis de Malachi ma je mu lai lai confirm to ko J U S E S Jesus oni afa iru bere wa ni Jesu o ti de na aso ma ko Jesu o mo loke ja se bayi ba mi fi won mi won di akan yo loyu yo si bi omo kon e kon akoro ko e ni Jesu e ni Jesu no ma ki mo lai lai ni o fi han la fa ko le si nbe won e bi mo ni ki lode o ni won ti bi mo ni wa so fun emi wi pe Bible ti won ti ko 600 years ko to bi Muhammadu ni ke ma wa M U H A E D fun e mo lo le ri lai lai e o ni eh pe o la gba gbon mo du gbon ba e mo ni oke ki lo mo gba Jesu bo o lo si mi lori o ni in to sele re a ti so aso tele lati Genesis de Malachi amuse labanu majemu titun o ni ki won apere ni isin ninu Isaiah chapter 7 verse 14 to so sikiyesi odi akan yo loyun be ni omo okunrin kan Jesu bi omo okunrin kan oruko re ni Emmanuel Emmanuel a ma pe o se mo si pe Oluwa Olorun be pelu wa Oluwa oni ru yen Jesu ni mo ni kina mule ba re je Jesu ori ki o Matthew chapter 1 verse 21 to so wi pe odi akan yo loyun odi akan yo loyun Jesu bi omo okunrin kan Jesu bi omo okunrin kan oruko re ni Jesu se mo gba amuse niyan oni okay oni o kafa eni e ma mu se Muhammadu anu bibeli fun mi aba so tele re aso tele Muhammadu ni Bible temi tori ko si me o afa ko si me o ni lati Genesis de Malachi de Revelation Jesu ni gbogbo e mo mo si me ara mo ni ko si me eje si se gbanu ma fi won subhanu rabbika rabbil izzati amma yasifun والسلام على المرسلين والحمد لله رب العالمين التقدير ايكا جوي توي فون اولون او واغبا بالا ساري او واغبا ايوسان ساري او واغبا ايداون دي تون بنينو سلامو ساري واو ساري او واغبا ايغالا ساري او واغبا ايوسان ساري او واغبا ايداون دي تون بنينو سلامو اسبي الله اكبر جيتو تامبابو اوجي نكون مي Money dodon fun christian
o ba Muhammadu bo sallallahu alaihi wasallam wani wani awon ri mu omo run bibe yi lawon se gba gbo mo so pe se looto ni pe asotele Muhammadu sallallahu alaihi wasallam bebo se ri nu mara ewo ti o ba si asotele Muhammad nu beli definitely Muhammad shall not be alone ni e gba ti mo wi ti o ba si lakole pe Jesus so Moses so e shall not be alone ni de oro Eluwa ya Muhammad lenu sallallahu alaihi wasallam nigba to wa ni Madina tawon Yehudi ati nosara to gba Muhammadu bo toni wa no be lo wele e bula akole apo nbo Olorun wa so aya kan fun Muhammadu sallallahu alaihi wasallam to fi ri direct e lo sinu to wa lowo won ninu suratul araf Quran chapter 7 verse 157 Olorun so wi pe alladhina yattabi'una ar-rasula nabiyya al-ummiya awon ton tele ojise na anabi ti o mo ko anabi ti o mo ka alladhina yajiduna ruhul kituba indahum fi tawrati Olorun ton tele ojise kan alladhina yattabi'una ar-rasula nabiyya al-ummiya anabi ti o mo ko anabi ti o mo ka gbogbo anabi Olorun lati Noah dori Mose dori Jesu ni won le ko ni won le ka Muhammadu nikan sallallahu alaihi wasallam ele ba nabi ni sallallahu alaihi wasallam Muhammad nikan ni o mo ko ni o mo ka aso Olorun lo ni strategy ni aso yi Olorun to fi se be e mo to ma nsele ta mo bi Olorun kan ba ti lo awon omo we won to bo se won ni won ki npe bayi bo se npere iyan ton fi baye bible je niyan bible to wa 33 ni different bible imi ani to 20 ti o jora won rara koda bible yoruba kan tun wa to yato si to we ti won gbe kiri yen iwo o tun iyan ri won se te ni 3 years ago ni emi ni iwo o le ni 215 ni won te iwo oni emi ni ko ba to we lo rara gbogbo lo ni ki Qurani nikan lo wo won ni waju ateyin ri mi o se si atako kan ninu e ma so fun yan ijo ti n ba ri atako ninu Qurani mi ni kirun won pe ile wa takora won fun apere mi ba bible je o apere fe mu wa o Olorun subhanahu Muhammadun bikan sallallahu alaihi wasallam ninu Quran chapter 6 verse 103 egbon to Olorun wi la tudriku la absar Olorun ko si oju to le ri emi Olorun wa huwa yudriku la absara wa huwa lati wala khabi Olorun sun emi Olorun le mi ma ri gbogbo oju eyin o le re mi Olorun o se to aya yen clear e wa ni si Quran ke wa ri to won Olorun bi kan lai lai ewo ni Quran is perfect debe nigba tun ma wo bibeli aba be lo to pon le Olorun o ninu we Exodus chapter 33 verse
20 and 21 to so wipe Oluwa si fun Mose wipe iwo ko le ri oju mi iwo ko le ri oju mi nitori ko si eni ti ri mi ti si ye tori ko se to ma ri mi to ma ye shadokia Quran la le ro Olorun bawo la le ri Olorun e ba mi gbe mi Olorun eh Olorun eh eh ni ma tes waju Mose Olorun ba wi nbe yen o bo le ri mi o e ba wi ma ku ni la ba tu we 33 yen kan na Exodus 33 verse 11 e gbo ti yen tu wi Exodus 33:11 33 verse 11 Siki o si 33 verse 11 Exodus Siki o si Oluwa si ba Mose soro Oluwa ba Mose soro ni oju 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 koju gege bi ore ti mo ore re soro ajo bori ma mo ore soro na wa ka si abi oju koju en Quran ye shuru we bayi oju ato iyen to wa kere Mose wa so Olorun jo kan naam ti ato Olorun o le ri un e ba ro ma ku Mose ni wona o smart to mi ma se self ma ri e finally Mose wa plan pe lawon 17 jo kan awon 73 won wa plan bo se ben ku le Olorun wole ni boyan afu fence ni amọ won gbe ku le wole ah ah ba bi lo to ba ju ko fara nde anta to ba en to mo wa sa won gbe ku le wole Olorun inu we Exodus chapter 24 ko le o Exodus 24 verse 9 verse 10 verse 11 gbo to wi nigba na nigba na ni Mose ni Mose ati Aaron o kiran leyin kan ifa ati Nadabu ati Nadabu ati Abihu ati Abihu ati Aadorin ninu awon agbata Israel goke lo won je 74 o kiran leyin won ba gun oke lo goke lo won gun oke lo won si ri Olorun Israel ibi to lo n joko si lenkule to tin gba tegun ejeje o n gba tegun lori agbantara lori agbantara e mo se Olorun niye won si ri Olorun Israel bo le ri ti o wa Olorun ke mo se o de smart ti aduado mi to fi le ri mi se mo wa Olorun ke enta mi si mo lo le ri mi to wa ri mi bayi ki la wa se se Olorun ti wa helpless lọlọ ti won lọhun ki wa sele bi se okuta safire o si wa ni abẹ ese re se mo ko mo to ma se o pe a o ma ri mi ke ibi to lọhun kese si to tin gba tegun o si oni bo se ri re o o si da bi ri si orun ni ima toto re ibi to lọhun kese si eran describe yen o ko si na owo re le awon omo lola Israel se mo se yan lọhun lenu ibo re se kegun imi le ri fetete kò sì ná ọwọ́ rẹ̀ lé àwọn ọlọ́lá ọmọ Ísíráélì ọlọ́run bá bínú wọ́n sì rí ọlọ́run ọlọ́run ìmàláìkà mọ́ lálejò láti ilé ayé wa ọwọ́ kìíní wọ́n sì rí ọlọ́run wọ́n bá rí ọlọ́run wọ́n sì jẹ́ ìmàláìkà ẹ̀kọ́ mi lásìkò wọ́n sì mú pọ̀ pẹ̀lú rẹ̀ bàbá ní ẹ sọ wọn ni minerals wọn ni ẹ ma ko minerals wọn ni ṣe jọlọ lọ ni yẹn allah wa akuba bẹẹ sọ minerals àti bẹẹ ìṣe ọlọrun ni ṣe èèyàn but bàbá òṣè kankan ọlọrun náà gbà kan àwọn ògbà kan ọrọ lẹyìn àwọn ògbà kan ẹyin ògbà kan ọlọrun gbà kan wọn sì jẹ wọn sì mú pọ pẹlú rẹ wọn jọ jẹ wọn jọ mú ni Quran kọjá àwẹwẹ rí ọlọrun níbo wọn sì rí ọlọrun ọ̀rọ̀ jákujáku tún bá ra káìtì wọn náà múṣá má bínú o kò yé mi ní o bóyá lè yé wọ jèmi lọ tí wọn lè rí ọlọ́run ṣá kó tún á ṣàlejò pẹ̀lú ọlọ́run mo gbé ju you I'm sorry bí wọn lọ ní kí ọlọ́run ní Quran 7 verse 157 alẹ́bí náà yẹtẹ́bìrún lọ́rọ́ sí lọ́nàbí yàlẹ́ òyìnbó
Ọlọ́run ni ojúṣe náà. Ànọ́bì tí ó mọ̀ ọ́ kọ, ànọ́bì tí ó mọ̀ ọ́ kà, tí ó lè fi bí ìkòkò owó. Yorùbá burú gan o. Tó wá fẹ́ báyé olówó kan jẹ́ nílùú Pẹ̀rù, wọ́n á ní ilé sí wa, kò lè fi bí ìkòkò owó. Ọ̀pọ̀lì ọwọ́ ọ̀pánu. Ṣé ké Yorùbá le gan, kò lè fi bí ìkòkò owó. Ọwọ́ ọ̀pánu. Kí ló lè ń bẹ̀ náà? Kó gbégò sómi, ó sì gbé ilẹ̀ pọ̀ sórí tébù. Kí ló máa kọ? Yorùbá tí kò lè fi kọ owó. Kí ló ṣe olúwa ṣe tó yìí? Ṣé Yorùbá ṣé o lè tún bẹ́ẹ̀ ṣá? Ẹ bá ẹ̀sọ̀ mọ́ náà nìyẹn. Ànọ́bì ṣe lè ní ìkòkò owó. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run wa ni alẹ́bí yajiduna maqtuban indahum fi tawrati wal injil. Ọlọ́run ṣe rí mọ̀mọ́ yìí. Alẹ́bí yajiduna maqtuban indahum fi tawrati wal injil. Ọlọ́run láti sọ àsọtẹ́lẹ̀ Muhammadu sallallahu alayhi wa sallam fún wọn nínú ìwé Mose àti ọ̀rọ̀ Jésù. Mose ni Muhammadu ń bọ̀, Jésù ni Muhammadu ń bọ̀. Bẹ́ẹ̀ ṣe wá rí inú Báìbù ni òye mi o, torí Kùránì tèmi kìí ṣalásọkojẹ̀. Irun tó bá sọ bẹ́ẹ̀ ló ṣe máa bá a. Bọ̀ torí pé púpọ̀ àtà lọ sí church àyíká Báìbù rárá sáàmù la máa ń kà. Olúwa gbohun tán gbóhun sí mi. Gbóhun tí àwọn tí ó ń gbóhun tì mí. Ọlọ́run tó máa mi jà. Olúwa fi ìjà fún àwọn tí ó ń bọ̀ mi jà. Bàbá fọ ọkọ yọ. Láyé bọ́ọ̀lù. Bàbá fọ máa dúró dúró yẹn. Wọ́n máa pín pín wọn bí lábọ́yẹ pé o. Wọ́n kéèké ìjà bọ́ọ̀lù ẹ̀yìn ó gbóhun sí fún ara ẹ̀yìn. Wọ́n wá wọlé lọ. Gbogbo àwọn tó fi káńtà tutututututu. Kí ni ìyọ̀dẹ̀ da? Kò sókè ìbọn mẹ́ wèrè ló yọ ìwọ fèsì yé kébọ sẹpù. Bẹ́ẹ̀ni lọ fèsì boko haram o ní òkè fẹ. Àjọ ẹ̀ ìjọ jẹ́ ìjọ kí lè ní lọ. Ẹ̀tù ẹ̀ lọ́wọ́ fọ́ọ̀mù wèrè jẹ́tù wèrè jẹ́tù gungun OPC wájú èkè àwọn òbí ẹ̀dá wa já kò tí ìjà ewé èkè. Nígbà tẹ́lú ẹ lóògùn ẹ̀ǹjà ní Adam ẹ̀ lóògùn ẹ̀rọ lẹ́pà o. Ẹ̀gàn ń ta ayé jẹ ni. Ẹ̀gàn ń ta ayé ni o. Ògùn wọn fi ń gbà yàgbọ́ ara. Lójú ayé yín Boko Haram ń kó yàn. Ẹ̀yin kan lè nìrì ẹ̀yin kan ṣo ní Bosambisa. Ẹ kàn lọ ọbẹ̀ pé ẹ àgbẹ̀rìkú gbọ́ ìbọn yẹn mú orúkọ sí ìbọn jẹ AK. Àbíkẹ́ mẹ́yìn dúdú lọ ọbẹ̀. Kó lọ sí ní Bosambisa. Bùà! Yẹ kó bí ìjà tó bá rí AK wá sá ìbọn yẹn ò jà. Ó máa ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kì í tọ́ lú ẹ̀ o. Kì í tọ́ kẹ́kẹ́ owó ń pariwo. Mo ní àbí ó ti lọ jù. Ó ń pa ẹ lọ nìyẹn. Wàá máa ń jábọ́ lọ ni. Wàá rò pé mọ́tò tí iṣẹ́ rẹ̀ ò pé ni. Ẹ ló ń ṣe máa yá. Ẹ fi yẹn lẹ́jàre. Ọlọ́ni alẹ́bí yajiduna maqtuban indahum fi tawrati wal injil. Ọlọ́run asọ̀tẹ́ asọ̀tẹ́ Muhammadu sallallahu alayhi wa sallam nínú ìwé Mose àtọ̀rọ̀ Jésù níbo la kọ́lẹ̀ wà? Ẹ yá lọ ṣíwe Mose. Má sọ fún yín o, Bíbélì ẹ ṣe tàwọ́rẹ́tà o, kò lè kí n ṣe ìṣínlá o. Ṣé rí ìṣínlá Jésù kò ní àkọọ́lẹ̀ from day one? Gbogbo ẹnu mo fi sọ wọn ò kọ̀wé Jésù lẹ̀ rárá. Ẹ wo Kùránì fún àpẹẹrẹ bí tó ṣe máa yé wa rè. Kìí ṣe pọ́nà ń múwe fún wọn lọ́wọ́ báyìí kí gba ìwé rè irọ́ o. Irun Jésù sìn ìjìnlá tiẹ̀ mẹ́mórí káàdì ni. Ọlọ́run slot ẹ̀ sọ pọlọ ẹ̀ ni. Màláíkà kan ló fun ní wáàyí rọ o, ó gbà látọ̀run wá ni o. Jésù ò dọmọ 33 kó tó dànọ́ bí Ọlọ́run o. Wọ́n nígbà tó pé 30 rọ o.
omu wa latorun ni abi latorun ni mu mo mo re wa latorun ana muhammad sallallahu alaihi wasallam ko gba latorun o igba to gbe 40 la nabi olohun sallallahu alaihi wasallam bo jesus won bi be ni olohun so wa nu quran chapter 19 Vastazo tatri tolo so pe ko la inni abudullahi nigba kan bi Jesus aye in to go so ni te mi te ri yin o eru si Olorun ni mi inni abudullahi eru si Olorun ni mi o ataliya likitaba aje fun mi ni ijila waja ko si gba wa beni o gba ka fun mi ni ijila kisi pe awu fun mi awu fun ko afun mi ni injila waja'alani nabiyya adu se mi lana bi olohun o bi wa latorun ni ko gba laye bo ma lo ni ke jesu re ni ko ti ele Allah akbar tori injila teri yen correction lo wa se fun ta ore ta Al-Qur'an lo wa koreti injila ati taureta gbogbo ojo ti won okole to je injila inu Qur'ani lo wa o pe gbogbo taureta Mose o anu Qur'ani gbogbo sebura Dauda o anu Qur'ani gbogbo sufi Ibrahim o anu Qur'ani beni o ni ni we mi mo fe gbe ko so jo o ta fe Quran lo wa bo to ni pe Christian o mo Quran Bible lo gboju ile la se nlo fun wa wo to lo gbe dani ohun re o ya ka ki to bi ni yan o Olorun wa ni inni abudullah yes come yes come alladhi yajiduna zuma kitaban indahum fi tawrati wal injil Allah so so tele Muhammad sallallahu alaihi wasallam ninu we Mose ati oro Jesus ma ni bawo se tawe ati injila o e mo ton se extract awon kefe Rome ni won ni bibeli won wa gba iwe Mose tawe ta won gbe dani won wa ko iwe lori e ona pe ni old testament testament wa ki pattern story ni won fi ko won na gbe school ta wa ni primary school wa ni won so upon a time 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 fe gbo ton ni yen there was a man itoloku okunrin kan wa ni aye ijo kan a fe gbo ton ni pattern won so upon a time ni bible na o ba de Genesis 1 verse 1 and 2 gbọ́n tó wí ní àtètè kan ṣe ṣe gbọ́n story ní àtètè wọ́n sọ pọ́nlẹ̀ tàn time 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 story ló bá dé tẹ̀síwájú Ọlọ́run sì dá ọ̀run ọ̀hún ayé ayọ̀ ta ló ṣe ojú ẹ̀jẹ̀ náà lọ́run ta ní rìpọ́ọ̀tù ta ló ṣe ojú ẹ̀ ta ló ṣe ojú ẹ̀ tó lọ ń dá ọ̀run àtayé ayé sì wà ní jùmíjù Ọlọ́run ti dá nǹkan 26 25 jáde kó tó dá ọmọ nìyàn Genesis 1:27 ti dá èèyàn olúwa sì wí pé 26 ẹ wá ẹ wo tó ti dá èèyàn láwòrán ara ẹ wo tó ti dá kó tó dá èèyàn ta ló wà ń bẹ̀ nígbà tó lọ ń dá sọ́mà àti ilẹ̀ kéde wá ń sọ̀tàn fún wa lẹ́yìn tó fi mọ̀ pé wà ń juju tó wà ń juju ẹyẹ pátán ìpátán ìtàn ló bá wá Quran lè ṣe bẹ́ẹ̀ o kò bá pátán ìtàn dé o sori lẹ́nu ni pé ọ̀rọ̀ jésù láti jẹ́nẹ̀ láti Matthew de John agbọ́sọ́ni nígbàtí jésù ń lọ story ni ó sọ báyìí nígbàtí jésù ń lọ yẹn là ń pè ládìsì lọ́dọ̀ ọtí wa à ń pè tí èyí ní àdìsì dọ̀yìn sọ yìí náà wà nú ẹ o gbọ̀dọ̀ ìfù ló pọ̀ jù bẹ́ẹ̀ni torí tí Matthew bá sọ yóò tàgò sí Mark Mark wa sọ̀rọ̀ Luke wa níbẹ̀ ni sọ̀rọ̀ Luke wa ni wọ́n wà ṣáyẹn wọ́n kọ́ ti ẹlẹ́yìn wọ́n já gbà mọ́ra wọn lọ́wọ́ ni bó máa ń lọ ni pé Ọlọ́run ni alẹ́dí yajiduna ruma kituba indahum fi tawrati wal injil Ọlọ́run ṣe rí Muhammad yẹn
sallallahu alaihi wasallam ati salaye e fun won ninu we mose atoro jesu in ta wa lo ni bibeli ki kristian le gbagbo wi pe muhammadu o o wa ro bibeli owo e yen la wa lo kini mose wi ninu we Deuteronomy chapter 18 Deuteronomy chapter 18 verse 18 to 20 e gbon to wi emi egbo won ni kadide fun won e ma gbo emi yo bo won ni kadide fun won lele ni o ma gbe won ni kadide fun won laarin awon arakunrin won laarin awon arakunrin won bi iwo mose muhammadu niyan o sallallahu alaihi wasallam aye mi wa sakode mo tenumo o aye wa inshallah wa si abe lagun mi wa le inshallah pelu ogun olohun en ba ni bere sa ma bo abi ko afoko latale yi lo ma o le wa foko lati si lo bo wa gboto la na o ko to adi sato de bibeli ni emi egbo won le kadide fun won laarin awon arakunrin won laarin awon arakunrin won bi iwo mose emi o si fi oro mi si ni enu alakoko e ma gba appellation yen o Olorun ni ma fi oro temi si ma si lenu ewo muhammadu sallallahu alaihi wasallam alabi e da soro mo ya tiku ma ya tiku an la hawa wa inni huwa illa wa hayyun alabi e soro fe ni huwa illa wa hayyun Olorun ma fi oro mi si ni o si fi oro mi si ni enu ni da soro lo mi je pe Quran lo funny ju ni we to lo nde o Quran funny gan ngba se mo la si wa nsogule ngba kan ka to ke o dada ni mo la si wa yin o to ba ki ji motan la dana ni kulila ila ila la o awa jo mo na ni kulila asibe fodun meedogun e dase pada sodo en to pa ni lenu kon ba dejo kon ni a adani e ke wi ni e mo te wi ni eyin ni kuli la ila ila la o jomo na ni kuli ta ma fe dawo kuli ni te so ni pe adani so pe e ma adani n to kuli le o adani so pe e so pe la ila ila la o a jomo na ni e so pe la ila ila la o isuma ni yen o wa ni njo mi e ma ba ke wi je mo te so ba so pe kuli la ila e ma o kuli mo e ko ni la e gbo mi ye e je e ko lo to mi Allahu akbar na wa ni e gbo lo to bi Allahu akbar tala ma wi ke ni na te gbi ke ni na te gbi o se ni yen muhammadu ole koko le ka ko mo tun mo kuli mala bibi a so pe kuli o ma na ni kuli ko e ko ni kuru mo en sa be e ko le kuli so pe olorun yo ko so won ko so pe olorun ko so ko ni kuru mo ko mo tun mo kuli o malaka ni kuli o na ni kuli awon jo na ko kuli le to wa mo we ko ni wo kuli lai lai bi emi kuli bo o ma editi e ma editi kuli ku o mi ni ni kuli pata Quran ni yen o da no be en da ki kini kan se pelu opolo e be o ni e ne huwa illa wahyu yuha no bi mi ni wa so pe emi yo ko ni kan di de fun wa laarin awon arakunrin wa ni omo ismaila bi iwo bi iwo mose emi o si fi oro mi si ni enu ma fi oro mi si lenu o si so fun won gbogbo eyi ti mo pa lase a so ti ma pa lase fun yin yo si se yo si se en ti ko ba feti si oro mi eni ti o ba feti si oro olohun ti woli na yo ma so ni oruko mi ti muhammadu yo ma so pelu bismillahir rahmanir rahim
ẹ̀bá gbọ́ lọ́n tóbi. Allahu Akbar. Kò fẹ́ ń gbọ́ mi yé. Agbọ́yé. Ọlọ́run sọ wípé. Ẹnikẹ́ni tí kò bá fetí sí ọ̀rọ̀ mi. Kírísítẹ́nì tí ó bá fetí sí ọ̀rọ̀ Muhammadu. Tí òun ó máa sọ ní orúkọ mi. Tí Muhammadu ó máa sọ lórúkọ ọkọ Ọlọ́run. Èmi ó bèèrè lọ́wọ́ rẹ̀. Wà á jìyà o. Ọ̀sì àkáǹtì. Ọlọ́run ṣe lẹ́ni ìyàlá yàtọ̀ run o. Àmì ọba ọ̀sà mi o. Gbogbo ń gbọ́ mi yé. Mark ni ìyá o. Ó jẹ́ àsọtẹ́lẹ̀ nọmba wán. Torí àsìkò lágbọ́kọ̀ láti kọjá. Ẹ jẹ́ ibì kan kú kó tó dọ̀la. Nínú ìwé gita olómi yìí kan náà. Chapter 33 verses 1-3. Ẹ gbọ́ tí Mose tún pa Muhammadu. Sallallahu alayhi wa sallam. Kí ni Mose wí? Eléyìí sì ni ire. Eléyìí ni ire. Tí Mose. Tí Mose. Ènìyàn Ọlọ́run. Ènìyàn Ọlọ́run. Ṣé sú fún àwọn ọmọ Ísíráẹ̀lì kí ó tó kú. Tó sú fún Ísíráẹ̀lì kó tó kú láyé. Ó sì fún Mose wí o. Ó sì fún wọn pé. Mose sọ wípé. Olúwa ti ṣe láyè wá. Olúwa ti ṣe láyè wá. Yóò sì wá láti ó sì tọ̀ wọ́n wá láti séèrì wá. Wọ́n láti séèrì wá. Yóò tan ìmọ́lẹ̀ kan jáde. Ó máa tan ìmọ́lẹ̀ kan jáde. Láti òkè para ni. Á tan ìmọ́lẹ̀ kan jáde. Láti òkè para ni. Níbo lòkè para ni wà? Tó bá dọ̀la. Ẹ gbọ́dọ̀ ṣùgbọ́n Rọ̀bítà. Rọ̀bìlà ọ̀hún yìí zọ́tẹ̀ Mayor Stephen wàsálàmù àlàlì mùrùsẹ̀lì. Walhamdulila yorùbẹ̀rẹ̀ alẹ́. Mà fẹ́ yín ṣàṣẹ mọ́. Alá àmà bẹ̀rẹ̀ ìṣàlẹ̀. Alá ọba jà ṣe púpọ̀ láyé. Má tó yín ṣàṣẹ mọ́. Ami. Alhamdulila yi. A dàgbọ́ fún Ọlọ́run. Alhamdulila irọ̀bìlẹ̀ alẹ́mi. Mo kí wa. Bí mo ti kí wa lánàá. Mo kí wa tí a jẹ́ free thinkers. Àwa tí a kì í ṣe Muslim. Tí a kì í ṣe Christian. Táàrẹ̀ ṣẹlẹ̀ sí ìbílẹ̀. Mo kí wa pé ẹ̀ka lẹ́ o. Ẹ̀ka. Mo kí wa kí àlàáfíà Ọlọ́run. Kí o máa bá ọgbà gbé amen. Amen. Mo á kí ọba Chimamolu Ìpẹ́rù. Mo kí ọba wa Miftaudin Awonuga Ọlọ́kùnjà rí pẹ́. Amen. Mo kí ọba Àfáà tó wà ní ìkalẹ̀. Mo kí ọba òun tó wà ní kalẹ̀. Mo kí ìyá wa. Mo dẹ̀ kí ẹ̀yìn ọba wa bákan náà. Mo kí wa pé asalaamu aleykum. Wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọba ìmọ̀mọ́lẹ̀ kan lóko yarí pẹ́ sá. Amen. Ní àná. Ìhun tí a ń bá bọ̀ ni bí àlàáfíà ṣe máa wà láàrin mùsùlùmí àti gbogbo ẹlẹ́sìn tó kù láyé àti nílùú Ìpẹ́rù tí a wà ń bí. Mo jẹ́ kó yẹ wa pé ìṣòro tá a jọ ní àìgbà Jésù gbọ́ fáwọn muslim kan tọrọ òye àti àìgbà Muhammadu gbọ́ fún gbogbo christian tó wà láyé àti nílùú Ìpẹ́rù ń bí. Mo láwọn kan wá sọ wípé ó rọrùn fún muslim láti gba Jésù gbọ́ torí wípé Ọlọ́run dá kọ Jésù Quran dáadáa. Ṣùgbọ́n Muhammadu sallallahu alayhi wa sallam àwọn orí àkọọ́lẹ̀ ẹ̀ka nínú Bíbélì làwọn ò ṣe gbà gbọ́ làwọn ò dẹ̀ ṣe tẹ̀lé. Wọ́n á yẹ kó lánàá pé kò sí ànábì Ọlọ́run kan tó lọ́ọ́ máa ránṣẹ́ sáyé
ti o ni so aso le tele nipa won ki won to wa ki mo se to wa aso tele ti wa ki Jesu to di aso tele ti wa bawo ni o se ni si aso tele Muhammadu sallallahu alaihi wasallam ninu we to ti wa ki momo to de sallallahu alaihi wasallam o da so fun yin lana bibeli ko ni taureta o on de ko ni injila iwe ta ko lata taureta ni majemu lai lai lati Matthew de John ti awon eyan gbo lenu Jesu ati ise si Jesu ni won ko sile lati ise apostolic titi de revelation laaka ya awon eyan suggestion awon eyan ni gbogbo awon yen ibi ta mo re lana oni as you quote Quran chapter 7 verse 157 tolorun je ko wa wi pe a'udhu billahi minash shaitani rajim Bismillahi Rahmanir Rahim Awon iso lodo Olorun ko lodo isu eni eko eni egbe eni lana Olorun yin lodo eni kokon wa Amen Alladhina yattabi'una ar-rasula nabiyya al-ummiya Olorun ni awon ti won tele ojise na anobi ti o mo ko anobi ti o mo ka alladhi yajidunahu maqtuban indahum fit tawrati wal injil olorun ni alladhi yajidunahu maqtuban indahum fi tawrati wal injil olorun ati so asotele re asotele muhammadu sallallahu alaihi wasallam olorun la ati so sinu we mose o de tenu jesu na jade pe muhammadu nbo sallallahu alaihi wasallam ma ka bi kon lana tolorun so fun mose wi pe gbogbo en ti o ba gba muhammadu gbo sallallahu alaihi wasallam ninu awon ton la won tele jesu o ma je won ya laye ati lorun iyen ni mo ka lana Deuteronomy chapter 18 verse 18 to 20 niyen wa ibi ta pa oro yen si Deuteronomy 33 la pa ye si lati verse 1 to 3 tolorun so wi pe eyi si ni re eleyi ni ire ti mose eniyan olorun su fun awon israeli ki o to ku mo ran wa leti ti aso lana ni o quotation ta fi pari e ohun leleyi eyi si ni re eleyi ni re ti mo se eniyan olorun su fun awon israeli ki o to ku eleyi ni mo se so fun awon omo israeli ki mo se to ku laye o si wi pe won ni mo se so wi pe oluwa ti sinai wa oluwa o ti mo te sinai wa o si ye si o lati seri wa o wa yo lati seri wa o to imole jade lati oke parani wa o wa to imole jade lati oke parani
Now, ni boni para ni wa. Talongbe para ni. Tori ta ba won ti para ni wa. A o kon so lata no wi pe odo Bible to nka o ka dada na. Bo ko ni emi mimo lati bi tu bibeli yen. Emi na o jiyan o. Mi o ni mo ni o. Mi o de ni mi o ni. To ba fi pe mi o ni mi o ni. Se o wa riwo to le mi mimo yen. To ba di ni ola mo so lana. Gbogbo ti n ba so ti ko ba ri be abi to ru e loju aye bere wa lola to de je ko ye yin ko si ibere temi o ki dahun mo salaye lawon dada wa si abi lagun me wa le gbogbo to ba ni ibere tori ola yen aisumojumo otun la ni gbogbo to ba ni ibere la yin ma wa fun lai si enikan ta ni da lohun ibere e je ma se fun mi ni pe wa ta ba ni ibere ka ma fo ko le lale yi to la ma le mo ba se po to bi mo se ma shortin wa si ola yen ta fi gbadun ara daada tori mi o ni fe ki ma da e lohun to ba n beere mi ni de ko lo oni e ka ma gba mi laye ma se bebe iro o ma gba laye ko se bebe bibeli so wi pe o eyi ni ire beni ti ma se ni olorun su fun awon omo israeli ki o to ku mo se so so tele o si fo pe ko to ku Moses sọ wípé Olúwa ti Sinai wá. Olúwa ti Mount Sinai wá. Ó sì yọ sí wọn láti Seiri wá. Ó yọ sí wọn láti Seiri wá. Ó tan ìmọ́lẹ̀ jáde láti òkè Parani wá. Ó ní mbòlòkè Parani wá. Ta ló ń gbé òkè Parani? Níbo láti rí i? Torí ẹni ta ló ń bọ̀ yẹn o. Òkè Parani ló ti máa wá kí n tó wá lọ bẹ̀ àsọtẹ́lẹ̀ kan náà tún wà nínú ìwé Habakuku tọ́gbìn Habakuk chapter 3 verse 3 and 4 tó sọ wípé méjì ló wà ní òkè Parani yẹn àwa òkè Parani yẹn wà. Ọlọ́run yóò ti tẹ́mẹ́nì wá. Bíbélì sọ wípé Ọlọ́run yóò ṣẹ́gbẹ́ àsọtẹ́lẹ̀ ni yóò ti tẹ́mẹ́nì wá. Àti ẹni mímọ́ láti òkè Parani. Àti ẹni mímọ́ kan láti òkè Parani. Ṣé tó máa ń dùn mí ni pé àwọn Muslim a kì í bu ẹnu àtẹ́ lu Jésù rárá. Ìhun tó lè kọ́ọ̀bù àwa náà ni wípé Kùránì ni ká gba Jésù gbọ̀. Àwọn Christian tó ń fẹnu àtẹ́kọ́ Muhammadu sallallahu alayhi wa sallam ẹ Yorùbá ànábì sallallahu alayhi wa sallam kò yẹ kí n ṣe máa sọ fún yín sallallahu alayhi wa sallam torí tẹ́ bá Yorùbá ànábì ẹ ń ṣera yín ní kà ni ẹ jẹ́ ń ja yín sí ìkà tẹ́ ń ṣera yín ni pé Malaika Jibril ó wá bá nàbì ìjọ kan sallallahu alayhi wa sallam ó wá ṣe àdúrà mẹ́ta ẹlẹ́ẹ̀kẹta ni pé kí òṣì ọlọ́run máa ta gbogbo ẹni tó máa dáko ọwọ́ mọ́mọ́ létí ẹ̀ sallallahu alayhi wa sallam ṣogbo ìṣẹ́ra yẹn kà ni
Christian to se je pe bo da ko Jesu oni problem bo da o si orun to ma ni alelo praise the Lord lasan ona ti jin ti o de ni tun ara bo wi ko de se bi o wi ko de se to ba yan bo Muhammadu sallallahu alaihi wasallam ese ni woda oko si bara eni bibeli ni oluwa yo ti temeni wa mo ni idie ta o kiso si mo Muhammadu ni pe won gba o pe bible o soro npa e ma de pinpoint e fun la leyin pe dondon lo gboro gba Muhammadu gbo dondon ni sallallahu alaihi wasallam bibeli so wi pe olorun yo ti temeni wa se pe so tele ni yo ti temani wa ati enemi ma lati oke parani enemi mo kan lati oke parani ipo lo ke parani yen wa teni yen ti ma wa parasi we Genesis ori 21 be lati verse 17 e gbo to sele nbe Olorun si gbo won amode kurin na angele Olorun si pe agari lati oro wa se si gbo nsin angele Olorun o wa pe agari to je iya fun Ismaila eje sa ko kini kan me na won la muslim won lo me ru ni wa pe agari eru ni la se jo me ru iro o agari iseru o omo babi meleki ni agari je ko le ye dada nigbati Abrahamu to be koja nlu Abimeleki ninu Genesis chapter 20 that verse 12 the story yen wa o be koja nbe ofi ilu yen ni pe be o ba mobirin dani to fe gba ilu yen koja to me ba fi fine pere to joju ngbese en to ni to e pe yawo oni tohun ni won ma pa oko yen ni won wa fi yawo yen fun kabiyesi oba gbese le ma gbese le yawo to ba ja aburu eni oba ko fe iya aburu e awa da o lola ofi ilu won ni yen o Abraham wa ku ni bi baba e nigba to so sinu njo ni ti ojo o wa gbe sera sinu apere o wa da sobo o wa ru koja nenu bode bo se wa de be our custom wa da duro pe kiloru o le ru ni so kale a fe check pe bo se wa si aso wọ́n ni kóbìnrin ló bá ń bẹ̀ wọ́n ní ọ̀daràn ni wọ́n ò yá nílé ọba ọmọ amúdéwájú ọba ọba ní obìnrin yìí báwo ló ṣe jẹ́ sí ẹ Abrahamu ni à ṣé obìnrin tẹ̀rí àbúrò mi ni o arábìnrin mi ní ṣe àbúrò mi ni ọba ní à orí ẹyọ ẹ wọ́n wá ní òkè ẹ lọ wẹ fún o di yawo oba late ni lo ngba to wa di loru oba fe ba sun ni kini oba oba le ko gbera aja fo e dori ko le ni aja fo gbera e si go gbera e si go loko lo yin ko gbera o se ti ko gbera iru kile leyi o se ko mura magbo o magbo ko mura ki lo nsele je ko wa fe fibinu fun se la lorun pa pe were ni erobirin were were olorun wa ko si pe je ko ri e pe o
sobirin yen kini o le gbera o tori yawo anobi olohun lobirin yi o ile oni o musa ise oba sadide ohun ti daran o wa bo ta pe e ba mu okunrin yen wa o wa ni okun kini mo bi se e ki le se mi lodo e ki mo se fun e abraham ni a o ri pe ebe olohun ni ilu yi ni lo nse pe ni aburo mi o ni wa wa o mi o paro o aburo mi ni iyawo mi de tun ni eje mi ni ah o ba wo ki a possible now iyawo o aburo ironu pa ba o lo se je o ni sori sera tori iyawo mi ti ni daddy mi ni iyawo meji ni baba abraham ni iyawo keji lo bi sera o wa di iyawo abraham se we ko paro ejo to ba je pe awa niru story yi sele si se pa daran lodo christian ah gbegbe no quran ti ri se obirin to laye ke yan fe aburo e ni iyawo mo to yi pe muslim la wa awon ebenu atela no bi olohun oro yin o sese wa lenipin abraham o dese kojo gba yen niyan sera no o si dese sera o si dese asa won niyan o se we ko lo nbinu o so afi aburo en yawo ti won le se we leni ki ba bi gaba mi ni ko ni o meji ki wa nfe omo yale omo yawo ki fe o ba kan eh bi dapo ti e se pa sonu awa pade e ko ma nsele ya ba mi le bi omo kan sin ki awe e gbe sa lo ko a de yin ogun odun ka pa university ka ma fe ra wa lo se pa le mo o di ke ta wa fe lo se introduction awa gbe baba ko ni ya fatima abi wo ko re ko lo ba jojo yi una ni a ba fatima eyin re ah e se re o e wa da mi lawo na jojo yi abi jamiu se bi la wa ibi la wa ibi eh pa so fatima omo nu ile yi ni o omo nu ile yi ni baba re ah ani to ti ba hun to si di ewo a di seru e mo ro boye agboye so bi sera se je si abraham niyan ye o so de lese ko de so de ni esu aje baba wa esoko fun me eme da de ko me Raza E yo kwa jume Samale unza Now Komo loni ke Niga ti Oba wali be Kwa ukwe ha Iji ma Mo promise eni kini kwa Abrahamu Bokbo si moni la ye loron Mada si meji lára ntí ọba nínú ọmọ nínú ọmọ tí a ọba nínú agari ó wá fi fún abraham kó máa mú lọ ìyẹn wá ń gbé lọ́dọ̀ abraham ẹ jágbe sínú aka ẹ ká má wá wíjàre ẹ jágbà pẹ̀lú ní agari ká má dàá láàmú àgbà ẹ jọ lẹ́yìn ìgbà tí wọ́n ń kó ẹrú tala fin oyo abi alapero bi peru igba yen ko je sin mo o mo ba le gbese lo bi nkan won lowo yi o court lo ma gbese yen ku e gbo mi ye aye ijo oba kan ni omo olobi wo ni yen mo le wa wa yawo ni agbo mo ha yawo jamin ni mi
mo gbese le o igbagbo ori e mo sa mi ko se nti obi mo se nti obi like obo yo gba yen to ba fe ko era dugbo yin a ko ni e ma fi na sile lo o koja lo ni o o fe fi na to njo e riran lo o sun lo nle lo ni o ko se nti obi ko fe kese bo ko to to ba tun pada bo ana to fi na sibi na o ma jo le en to ba fi debi to lo ni on ti jaye ju wala on ti jaye ku ibe gbo ta la fi igba yen yawo en we fun o gbon ni a kabiyesi kino nbe o lara yin gan nilu oyo yin na en gan e gbogbo kini ikokun koko oba ni o se yawo mi nto yin pe mi lo ba wa ri bo e we ton o wa gba koda kan pe lo ba se nkan bayi wa o wa ki gbogbo olu o ni eyin ilu o eyin ilu moye mo fe da yawo mi lola ola inu yawo dun yes kabiyesi inu e dun o ni agboda ba mi gbegba eyin le yawo mi lowo no ma gba e lo inu e ba run ko ropo olowa nu e ngba to ma si gba ori baba e na ge sinu gba o ni ye ki mo se in to se ko owo lobe lo mi la baluwe losan laaro pe ki no nbe lara mi to nbe lara mi re o oba ona bi da ko se ru e ewon ni o ku si ah enu e te gbe si la kai ko ji na oba akure deji ki lo sele kabiyesi ma lanu le o ma la lati won ran kekere lo si won la o party baba lanu le asu isua yawo kan ya kabiyesi e pak ni de o wa fo gba oba lenu ni oba kan fun ni 14 ni lawo osi mama o ba pade pepa ba gbe won lo ba lu yawo e ni gboro wallahi won yo loba to gun fo gun fo yawo e leti lasan to finish loka ni o ka wa leni kan gbese ni yawo ki e ma ku se won o wo lo ni ke ba gari se di yawo ni yen o e wa gbe si la kai ka niru eru yan abimo fun alaperu omo e wa je okunrin se ti oba ba de se omo yan le joba ni omo eru la agbo omo oba omo oba omo oba ni obirin ko lo omo na o madasin le gana asin gana na o tobi tin san ori okunrin won yin se daaro yin obi lo ma ko suwa lo ma ko kini wa si ile oko awon le foko won ma foko wa le ni eyi ma fe o wa le gana won foko wa le ni o bibeli ni Olorun si gbo won omode kurin na beni angeli Olorun si pe agari lati oro wa angeli wa pe agari iya Ismaela lati orun wa obi pe kini o se o agari ki lo se wa agari ma se beru ma beru o nitori ti Olorun ti gbo won omode kurin na nibi ti o gbe wa Olorun ti gbo wa Ismaela nibi to gbe si Dide bi omode kurin na ki o si dimu be Ismaela ko dimu nitori ti emi o so di orilede nla ma so lo orilede nla Olorun si si ni oju Olorun wa si oju Hagari o si ri kanga omi kan e ma gbo o Ola o si pomi ku ninu igo na be ni o si bi fun omode kurin na mu Olorun si wa pelu omode kurin na be ni o si dagba o si joko ni iju o joko ni iju o di tafa tafa o di tafa tafa o si joko ni iju parani o joko ni iju parani iya re si fe obirin that is to say omi to bu njo ni o lo mi zemi zemi Allahu akbar ta pon ni mokada ro omi ye so iju parani yen ibe ni Saudi Arabia ibi to ti n bomi semisemi yen gangan ni paran gangan ni yen bible wa so pe
Oluwa yo ti temani wa Olorun Deuteronomy para Deuteronomy eyi si ni reti mose ni Olorun su fun awon omo Israel ki o to ku o si wi pe o so pe Oluwa ti Sinai wa Oluwa toke Sinai wa o si yo si won lati seri wa o yo si won lati seri wa o to imole jade lati oke parani wa o to imole jade lati Saudi Arabia wa o ti odo egbegbarun awon mimo wa nigba ti fati mo ka sele awon to ba mo du wole 10,000 eyan ni won Allahu akbar aso tele yen ti wa kon to bi Muhammadu sallallahu alaihi wasallam bible ni mo nka o to ba gba mo nugbo ti e ba e oje wa lai wa ji alodo Olorun oje pin emi ko mo so be o bibeli ni o ti odo egbegbarun awon mimo wa o ti odo 10,000 eyan wa lati owo otun re eh lati owo otun re ni ofi kan amudi na ti jade fun won wa e ma gbo lohun tobi Allahu akbar lati owo otun eni yen ni ofi kan ni ofi kan amudi na ti jade fun won wa o fi won laye mbi leni na sharia o fi sharia ni wallahi mo so fun yin nu eni egbe sila kai o ro ke mo nse pe wallahi nigeria o le nisimi lai lai ka ku on democracy ka do si won aga system ko logun gba joba a le nisimi sharia ya to lo nda wa eya ton le fun ma fi ofin mu wa mole ni eya ton je kini ofin mu wa mole ofin sharia ni kan lo le yo wa eni egbe sila aka yi ijo ta ti se joba nlu yi ijo ba olo da ju laye na se bi joba gba lati di agbon ni be ni e wo lata nonsin omo na wa ni alu na moju o won mu de ni ago meje ago mejo abo won pa won se to ton sin ni o ojo zero ojo ro taba ni wa ati tutu o won sa to suba wa pari agbe bili wa to ba tu wa so won ja na e won ja tada jo sun nobody e to ni pe agbofin Olorun laaye ni ni a se nje wa je laaye di agbon e ke di agbon muslim ni Buhari muslim ni ofi sharia ni won lo nigba yen le wa lori to ba fe muna lo won ma se kini ako announce a fe pa na o fe pa na o fun seju bayi to ba ti wa omo odo gboro ton pada nseju yen Nigeria o kin kiu tele awon na gbe kiu wa ka ma to a ma rush ni ngba ta wa ni won oda se ri to ku ba Nigeria e mo mission lo pa mister make sure mo so fun wa ri mo be ka don esi mejeji wo ta ye gbagbo nu ni Naija o ati gba laye ba se sere ki muslim koru Nigeria fodun merin mo se ma sere president muslim vice muslim speaker muslim rep muslim dori councilor gbogbo senator muslim dori councilor muslim ko ma si christian kan laarin won ko je muslim kole fodun merin ka lo fi sharia ti wa ni Nigeria ka lo fodun merin be ta ba lo fodun merin ton ko ni di campaign ki christian na mu eyan wa president christian vice christian dori councilor kon je christian
kon wa lo fi bibeli kon fi rulu wa kawe to ma so wa nu mejeji olohun gbo ko le so wa awon se se le so wa ninu ofi bibeli ton ma lo ni pe Luke chapter 19 verse 26 se gbo ton ni Jesus wi Jesus wi pe so fun pe mo wi fun yin wi pe mo so fun yin pe enikeni ti o ni won ni Jesus so pe mo so fun yin o enikeni ti o ni enikeni to ba ni owo ohun ni a o fi fun si a ma fi ku owo e si ati lode eni ti ko ni sori wo talaka to ri je to ri mu yen eyin na ti o ni ni a o gba ni owo re ari to ri mu yen a gba lowo e a o si fi fun eni ti o ni e je o to so anu mejeji je kon lele fun yin e ku to ba du merin yen ko ni je gu mekunu won for that 4 years kutani tori won gbe tas de bi pe eyin le gbe anywhere eyin le gbe loko eyin le gbe ile eyin le gbe ladugo eko tin babo ni isin eko tin babo ambo re si gbofin kan jade nsin gbogbo tournament rate 400% ni to ba ni bo o nle wa ma so si 8000 naira anonso o radio wa so o radio ta ni egbe sila kai eni jo kan ije ta ti eni emi si ni radio nle won wa mu iwe radio wa ma so wo mu ni wa so wa oke sha o so ko gbadun ki lo lowo eyen radio television television ti mo so wo DSTV mi ti mo ra loja ni ti ma so wo e fun council radio ti mi o ni ma so wo e mon to ba muwe e lo pen o daran ba le o ba le wa la to ya dan won lo mo lopo a pe mo ya council ti ni radio nle ki wa so radio pe ti mo fowo ra se ro fi yen laye british lo wa se ri ngba yen british ma n gbe radio si le kan okan ni ma gbe sadugbo fun yin ke ma gbe announcement pe won ba gba yin ladugbo njo bayi o e ma so radio te n gbo yen lo fe ti e temi fowo mi ra ni ti ma sanwo fun yin e wa oke now bibeli ni ofin kan amubina ni o ti jade fun wa wa ofin sharia ni bible royin yi o sharia ofin sharia ni ti o ye wa re ta ba lo ofin sharia gbogbo oyibo gbogbo ilu oyibo ofin sharia ni won lo won ki pe ni sharia ni sheri sharia larubawa ni larubawa oro larubawa ni eto to lohun no pe ni sharia eto eto to ye ki ngba to ba ise l'America London Europe won ma gbo baba ebi oni pa for sure e wa o Nigeria tao tao ti en ta ta la mo lohun mo lohun gan wages awon to tun sise en ti se ti daran o ah awon to sise won ri salary gba to igba fe sharia ni to ma fe sele christian ni ah e wa to gbe suku bond jade awon to ko ta ko christian ni pe agba won fe samai si wa ni islamaisi ba wo ani kinu to fo telu to mo eno islamaisi chonigba ta ba nsale je ka to mora leyan abi cheri ti o ye ire cheri ti lo ba toro ti nigeria ba da aye church ma ba je awon ba lo joko awon trouble dada lo si gbo ilu oyibo won e lo church nbe ki na fi se awon arugbo ton ti retire bo lo church ta se abayi eje o so mi jori na o mo lo si think airport njo kan ma fe ti container kan bayi won an ja container kan wa ju mi won fe se special mo kan ri abo jeun shia shibi
moto wa nu lohun won an jabo le won inspect e ati anger ase to ni kon lo wa legbe to ni container mania panti we le ro ko lati america yi o kon ni a panti lo to alaji je le oni e mo ni a e ma binu ma oni e oro ma binu ko o to le so panti ni o ba bere story o ilu oyinbo ko se gbe mo ni kilo de taye sa lo be nugba to ko wa america gbara o wi sise 16 hours obirin ni o ninu 24 hours o sise 16 hours ah o ni alaji fodun marun be le fi wan na ranse sile inna lillahi ti ma gba 1000 lo se 800 ti ba taxi lo allah 200 lo ku won o pia won le ma jeun won a lo party won a sun ah ko le ba won wa fi anoda 6 hours ikun o je 22 hours lojumo to ma ti 2 hours to ku yen won a set alarm every day won a sun 30 minutes pere allah akbar won to lo bi se won a we won a jeun no 2 hours yen ni o o ni wa woran mi se ni wale mi ni ku so hun yen now mo ni mo ti su mi o se mo 22 years lo lo ngun to wale e wa wa Nigeria e wa ni ki yen lo church mo le fe lo na se nu 2 hours to ni lo fe lo church to wa lo waste time la ta lo file ko si to fa gba ti on lo church njo monday jo ose ojo ose se yan arisa lo mo so jo monday konise yin na o konise ojo we to ma lo ku si jesu lorun ba so asa fun ja ro lohun be ni won ni ma so pe bala john se ba ro se ta mu ile yi ninu ile won won ni ma fi lo ku lo lo pe lo so ja gan on lo church ni lorun pa arisa ni avikano fi sharia lati owo otun re tori ninu sharia ko gboro si ole aya foloju kokoro nti wa ye ire o sere en to ma ji aju lodo olohun counselor ni counselor waje buruku iya elo ngba 120 wa jono ba je omo to ma je iya kini se counselor wa like o mo o kan wo pe ka kan ma se meeting ka gbo osu ka ma lo iro ise counselor ni pe lara aro mo wa sinu ile yi gogogogo emi le ngbe bi amewa kini soro yin mi ti je won aro baba jami ko je won aro omo mi o lo school iwon ko omo mi o lo school iwon ko mo je wo ile wa ko le wa lo si ile keji ile keta bo se rin lojojumo niyan o ah ni word ti e to ba ko olugbo lisi yen to wa lo ba chama local government my chair awon osoro ti awon eyan mi ni ro 10 million la need chama ko ke ala afford e a lo ba governor ni a ko so won le ala president won wa shiro owo won wa sisale iwo castle wa gbota wa jamiu 10,000 ri baba tai 100,000 o ma se lo money ise ti won niyan o ma ise ku eyi to fe pokun so o ba soro wa ba soro ki lo fe council abi se o yan gbe ti e mo se yin won na fe ba ko ti di gba abi o ti ne poster iya lo ba me iya lo ba me iya wa je buruku iya ba ko ti ko daran inu ko lo du chairman jeje je counselor o wa je buruku ya lo Olorun owo lo mo nton se minu ile mi won ipe ni counselor ko counsel ki ma pokun so won ko so mi ki ma wa ko so mi pe ko sowo abi counselor wa raye bora ati se o ka lara a wa se nsorun wiri
Bíbélì ni láti ọwọ́ ọ̀tún rẹ̀ bẹ́ẹ̀ni ni òfin kan amúbiná yóò ti jáde fún ọ wa. Ìyẹn ló fi ṣẹ̀ríà. Báìbù ló sọ bẹ́ẹ̀ o, òfin ṣẹ̀ríà nìyẹn mọ́mọ́ ló mú wá. Sallallahu alayhi wa sallam. Now ìyẹn já sọ tẹ́lẹ̀ Mose torí àsìkò nígbà tí Jésù dé nínú Quran chapter 61 so to solve verse 6 tọ́lọ́run sọ pé wọ́n yí sí kọ́lá ìṣẹ́ bíní mọ̀ríyẹ́mẹ́ ọlọ́run wọ Muhammadu sallallahu alayhi wa sallam ṣe ìrántí nígbà tí Jésù ọmọ Maria sọ wípé yẹ bẹni Israẹla ẹ̀yin ọmọ Israẹli o inni rasulullahi ilaykum emi joji ọlọrun si yin mo so de kan mo aya yin je ko yo ani kini kan ọlọrun je ko e Muhammadu sallallahu alaihi wasallam pe jesus te ri yen o inni rasulullahi ilaykum ro jesus omo israeli bẹ́ẹ̀ni mo wá ń bira mi léèrè pé àwa christian ìlú ìpẹ́rù ṣe aṣọ láti israeli wá gbé bí ni pé israeli láti ya débí torí kò yé mi àbí nàìjíríà torí kéèyàn jẹ́ christian ó gbọ́dọ̀ jọmọ israeli tó wá gbé ní ìpẹ́rù kò gbọ́dọ̀ wá láti sudan ewọ́ ewọ sudan bo la gbọ nu tan pe gbogbo ijẹbu sudan la ti wa awọn eso mo odua omo sudan la wa sudani okay ani fun yin seji lawo se kin kola bi awọn eleyi awọn eleyi kola bi awọn eleyi lori owo yin aye ko now ko mo fori kile ọforíkilẹ̀ àìsíkọ́lá ìsọ́bì ni mọ̀ríyàmọ̀ ya bá ní ìsíráìlá jésù ní rasulullahi ilé ikọ̀m wọ́n sọ pé kò lẹ́tọ̀ torípa ìyẹ́ kò yọ abẹ́ pé jésù o aran sọmọ israeli kí ló ọkàn ìmọ̀ ìpẹ́rù tó jọmọ lẹ́yìn jésù lẹ́ni o ṣe ọ̀tẹ̀lẹ́ nìyẹn o tó bíbélì sọ tí mo sọ yẹn náà jésù ló sọ fúnra ara ẹ̀ ó ní èmi o ìpẹ́rù ọkàn mi o gbọ́bọ̀ èso náà nínú Matthew chapter 15 verse 24 tó sọ wípé jésù fún ọ wípé ọmọ pé a kò rán mi a kò rán mi a kò rán mi a rán mi sọ pẹ̀lú a kò rán mi àrùn sọmọ ìjẹ̀bú a kò rán mi àrùn sílẹ̀ mọ́ a kò rán mi àrùn sí nàìjíríà a kò rán mi ọ̀rọ̀ yín ò kàn mí o a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé ìsírẹ́lì tí ó nù kí wá ló kàn wọ́n bẹ̀ àbí ọjà àgùntàn ni jésù òkun ẹ̀ wà láì jésù ọ̀rọ̀ kírísítẹ́nì ìpẹ́rù pàápàá má tẹ̀lé jésù mọ owó ìsẹ́ mara ẹni o mẹ́rin tó kàn ẹ́ o ní mọ̀mọ́rin tó ń sá fún yẹn sallallahu alayhi wa sallam ẹni tó kàn ẹ́ gangan nìyẹn torí Quran 28 Quran 34 verse 28 jẹ́ kó yọ wa pé wàmẹ́ àrísàlínà ká ilà káfàtà lẹ́nà sí ọlọ́run wa Muhammadu sallallahu alayhi wa sallam àrùn jésù ọmọ ìsírẹ́lì tí wàá rí ìwọ àrùn sọmọ ìsírẹ́lì wà mẹ́ẹ̀ àrísàlínà ká sórí ìwọ Muhammadu sallallahu alayhi wa sallam àrùn ìwọ níṣẹ́ lásán o ilà káfàtà lẹ́nà sí bí kò ṣe sí gbogbo èèyàn tó wà láyé ilà káfàtà lẹ́nà sí gbogbo èèyàn àwọn ọmọ ọmọdún sí bàṣírọ wọnà sí ra kó máa jẹ́ olùfúnni ìrọ̀dùnú
ati olukilo walakinna aqtharan nasi la ya'lamu Olorun ni todu mi ni pe pupo eyan o mo no se ntele Jesu o ko yi wa Oloni Faisi kala Isa bin Maria Maya bani Israila Yesu ama Israeli o Inni Rasulullahi ilaykum Emi jo jise Olorun si yin Masaddikan lima baina yadayya min at-Tawrat Lati wa jeri si to anu we Mose wa mubashira bil rasul yati min ba'di ismu ahmad kini afun iniro nipa ojise kan to mo leyin emi ismu ahmad eni ti oruko enje eni eyin falaman ja'ahum bil bayyinati qali haza sihrun mubin Olorun nigba to de se ran ni oni don eleyi sallallahu alaihi wasallam chikshani now no e tere momodu o wa mubashiran bi rasul yati min ba'di Olorun Jesu na so be pe Muhammadu nbo Isimu Ahmadu o wa lo gba Jesu boko Muhammadu sallallahu alaihi wasallam se lo re ti wo ti pe gan oro ta nfai o ti wo ti pe gan ko ba ti ma rorun fun Christian lati ko Muhammadu sallallahu alaihi wasallam ibi ti soro ti wo wa nigba ti Jesu de si Israeli I Jesu a pariwo o ni e wa o toro se o se kini kan jok toro wi pe o wa ta ko Mose ni Jesu laju afojuri o ko je okuride ri o ko wa de teyan so ri o nba eni o tori ko lagbara e walai ko lagbara e Orin ton ko fun e pe gbogbo agbara ola gbogbo agbara Jesu lowo re lowa ko si lowo osogo ko ma si lowa je kon rara gbogbo agbara gbogbo agbara Jesu lowo re lowa iro lo npa fun e o iro funfun ko sagbara kan lowo Jesu rara o na de so be ninu John chapter 5 Verse 30 to so pe Jesu fun ayi pe emi ko le do ko n se fun ra lara mi by myself I can do nothing be mo tin pe mo n tajo so Jesu ko o le se nijo kan Olorun wa lo se ri Jesu dabi ati Jesu ati Mose ati Noah ati Muhammadu sallallahu alaihi wasallam won da microphone mu dani ma mic mu dani microphone yi bo se wa yi Ko le da se anything. Bẹni. Battery wa nu e o. Ti ba yo battery ti e ti ton niyan. Ti e ba niyan. E pa saye nu. Battery nu e gan wulo fun. Eyin ni e gbe si la kai. Nje ti emi o ba soro, nje le le soro. Ojo. Okay, ja try ngba yen. O fe ba yin soro. Mm. Ko le soro. Bi momo se rire bi Jesu se rire o le da so leyin Olorun Olorun lo ma soro lo ma fi won soro jade faye in to ma fi yere won ni Jesu laju afoju beeni o fe la konjo kan o funi bo se wa la tan o wa pariwo le Jesu to won riru eri Inu Mark 1 verse 27 Nigba ti Jesu si se yi Beni a si se gbogbo won o pariwo le Jesu so be to be ti o fi bere oni ere wi pe an bi oni ere wi pe eko titun akoni eyi bi ele mu kan tun wa fun ani o wa si wa lona ni o
Torun yin tell won ti mo ko fi Moses. Olorun ti promise won. Deuteronomy chapter 10 verse 12 na gbokan le wi pe Inje ni sisin Israeli. Beni. Kini Oluwa Olorun re nbere ni owo re? Ehn. Bi ko se lati mi fe. Ma be Olorun re. Bi ko se lati ma beru re. Se ri ka beru Olorun. Lati mi fe gbogbo aya re fe. Ba mi si jare ka gba longa. 10 verse 2 of Deuteronomy. Bi ko se lati mi rin ni oju ona re gbogbo. Lati bere. Inje ni sisin Israeli. Olorun omo iperu. Kini Oluwa Olorun re nbere ni owo re? Kini Olorun da yin si funo te mo. O sun lana oji laaro yi. E ja je kura lawo kan. Fun professor Abdulatif Adetona. Ikona professor lasu ni. Won jare laye lo sun ka to kijimo. Allahu akbar. Ko la mo se ri won ni 2 weeks ago. Ba mo lo ki professor la gan ki tola ni lasu. Ayo kila dada. Ai mo pe arimo. Arimo niyan. Allahu akbar. Kula la gogo fun won. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Amin. Ona ba gafala won. Amin. Now. Bibeli ni Inje ni sisin Israeli. Oni omo iperu. Ora sin Israeli. Eh. Kini Oluwa Olorun re nbere ni owo re? Kini Olorun fe funa? Ko sun layo. Ko ji layo. Ko momi ko ma pa e lori. O perfect o. Malai o perfect. No ki won si ko to ku na. Ani mi o ara mi le, ara o lo le. To ba so fa ara ju are mo ko wa ku so ma o ma gba ko ma ku. Ara mi le ran ku. Iku wa funny. O le ma sha 20 years ko ma ku. To ba ni ah, mo ti wa okay, Olorun ni o wa okay o, iku lo fe pa e o. Mania o le se gbadun ni ke eh iye oru oku eleyi e kilo kan lohun are ko lo npa yan ma so fun yin Olorun ba ki konju be ni ko de nse suru se ya so buru to npera eyen fun yin ni o lo se ni yin la ma so obirin e ba ni sunu yin mo wa leyin e ninu yin ohun e se suru Nti o se nse suru ni pe o mo bere wa o mo arin wa o de mo pin wa o mo ojo ta waye ba se lu aye ko se yin e ijo ta ma ku o ti mo kilo be konju pa wa si kilo be konju si ko le foju aye e seyin ngba to record film o ti edit e tan o ti ta soja o le edit e mo won a ti wo tan Olorun se se niyan la si gboro beru aye ka fo Olorun le ta la won tori won si lana ka to de o ajo n gba ye lo Olorun ni o won ni si lola na o Allahu akbar o ma so ma de di ma ku ani gba ni mi a ku emi Ibadan fun ara mi ida meji Ibadan o pe le nikan can you imagine o wa ogun ku tu e ibi to ma ti ibi to lagbara de ni Ibadan ni jokan federal government lati Abuja o wa ti so mo mo igbo kan to ta fake drug ni mo le te ni Ibadan adugbo baba ni yen won wa ti shop yen pa pe oja to nta fake ni ijoba re lo tan iwe re lo ba aderibu pe baba they don't lock my shop o they say I dey sell fake drug ba ni tan so be awon ijoba eyin boys e re si eja kokoro ni ko eja kokoro ni ko me eja daga agada godo be danu mo lo shop e won te ogun e lo se mo Nasdaq ti wa gbo pe o ti tun ta ogun yen pada o wa pada wa tani o si oni baba ni baba o adedibu let's go o ma mu dodo e baba ni ta leyin
awa na ofda kini yen kilo de baba ri pe to nta me yen ogun ti o da ni o nta ni ko da ogun temi lo to nba nla mu ogun re nba nla mu eyin ni ko da e ko asabuja eyin mo si elemi ni nba nla mu e mi lo nda be mi labu ti ma ni oda labu temi la mi di loda gbo mi ogun to npa yan tori ko un ro gba lowo e o lo nba nla mu won o si ri ti dola e won ti mo o e o bo se lagbara to ajadi olosa mo lete ko kawe ko keu ko kose won o bi governor na da to ba ni ko ni duo ko ni duo be ni o e gbo mi ye tinu mu do sale ko to bo se governor eko ri lo fi do sa iru togunsin amosun o ma do sa ni ko si te le se o ma do sa to ma do sa ni pe ohun lo seku o lo ma fa next governor kale to ba ti fa kale odun mejo si yin o lo oni o ma pa ase fun ti en ba tun lo si etan a tun yo seyin a tun melo mi wa ma do sa ni se dede bu je governor ri ni ko je councilor ri o lo wa fi governor je lo yo governor to ba lo ni duo ni duo nigba to lo lamu lamu fumble odun merin ni water o le danu o le danu o fi doja sibe oya na si ere ni wo odun merin o ni lo pe eyo danu oyo over class ti ru e lo ye kiku pa bo se pa yen e to control iku e gbo mi ye e to control iku se ni chati e re ni no ni ogun bi to le pa se ru e won bi da o le se gbe alagbara wada bibeli ni nje ni sisin israeli be ni kini oluwa olorun re nbere ni awo re olorun bi eno bi ko se lati me beru oluwa olorun re bi eru olorun lati me bo ni koro ati ni gbangba aye o be olorun la ise baje o oso no nberu aje no nberu be ni mo mo olorun to ba fo olorun be lo mi ania fo olorun le o fo olorun le o ima teyan npa iro toni wa lai ta lai la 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 wa iro lo npa o to ba fe mu pe iro lo npa ni okay mo ti gba egbo so e ki moto ti kogun pa e to wa pa fun mi ani ah ah ki la gbe ki le ki la gbe ogun ba olorun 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 yen ni ese olorun olorun eh olorun jina ju so ogun olorun olorun ogun lasun lasun yin rin laye ojo olorun lo abi olorun ni in to ba eje niyan to ba be olorun ni se ti o da ni koro lai lai ewo ni eh nje kini oluwa olorun re nbere ni awo re be ni bi ko se lati ma beru oluwa olorun re tesiwaju ati lati ma rin ninu ilana re gbogbo to ba to ile ko tele lati ma fe lati ma fe ati lati ma sin oluwa olorun re ka sin lohun Olorun fe lodo omo Israeli o pelu gbogbo aya re bo bo la se fe sin lohun yen mo be nkan lere mo ni church to nlo bo le se sin lohun be oni a ma ngba adura a ma ngba adura mo ni kino fa adura se o la fi sin lohun ni iro o fa adura sin lohun o in to pe ni adura ni request ibere Olorun fun mi lowo ibere fun mi lomo ibere ki n mi migun ki n sun ayo ibere ni o ntoro to lo mo wa se fun e ta lo ma wulo fun iwo to ibere na ni iwo ni na so wa sin na ni yen ni o sin of course en ko ani okay okay lo to mo sin ra mi ni o wa ni ope lo nje re ke je ya o e je popo re o ope lo nje we ope si ma ju nje olohun ogbe se nje olorun na
n ta fi mo re yoba lo soro won le n ta se loore ti ko dupe bi olosa ko ni leru so gbo ohun so nje olohun a fi n jale olohun ni a se kini a fi n jale olohun ti won ba se loore yoba awon yoba funny aboyinbo ma ni do mention iro lo npa o do mention ni pe mention ah thank you sir do mention ma thank you ko ari mi igba ma thank you awon ni do mention ni pe mention o thank you sir do mention abi so ti won ba dupe ore ana ri bi igba bọlọ ba se lore oni dupe e ko so njo kan o gbogbo e kai ta ba kan ma dupe fo lohun mo ni eh gbogbo aye kaiye o ni afa ope ni gbogbo e kai ta ba ka dupe fo lohun mo ni wahala o le dupe o lo wa dupe se mo ni je mo analysis kan wa ni jo kan o apply contract ona peru to ma cost 1 billion naira o wa gbe famosun leyin odun kan awa ke lati office pe alaji lagbaja contract ona peru yen won ti award we o ke de wa gba advance payment 800 million ti wa ko so allah alhamdulillah ope ni folorun so po dupe leyin ose meta to ti gbowo omo kan to bi to ni mimo o wa lo save ma iduguri o wa nbo lona awon ex member mo ku lona o ba ri id card omo e pelu post ye ma number lo ba ke pe hello seyin ni ba o le se mo lagbaja si lagbaja omo mi ni ah somo yin ni ah e wo bo se nbo lawon kini pa o e je egan lo so le yi o ti ku kilo ma so ope ni folo o salamudu won bi eja wala won bi eja gboro ni pe oro were ni eni oro bawo gbe ko dupe ni olohun o se o to pa awon eyan ma yin bon ni to ba so be pere won ni eh abajo owo to owo ta to win ni emi omo e lo bi se o fi ropo e ni aye ma ba ye that is to say o pe o sira ajo sira rara an dupe ore ka le ba ri mi igba ni be ni sira ba o no se anjo ni fo lohun won ta ba ji la ro a se bayin in the morning early in the morning, in the morning, I will rise and praise the Lord. Amen. Eba mi bilere ni bolowa ninu oro Jesu lati Matthew de John ti Jesu chill out se in the morning. To fin josin. To lo fin josin. Ko la ko le o josin church rara bo de se kun ma josin won otele ni ilano josin wa nu bibeli dada awon christian na ki tele e je sai mu yen wa olorun ni ke ma sin oluwa olorun yin ni mo se dada ki ayin ki o si ma sin oluwa olorun yin bo lo se ma sin olorun yen e je sai fi won yen to ba kin sin o ti e si ri bo se ma sin re o ba se bibeli Nehemiah ori kejo ko n se Jeremiah o Nehemiah Nehemiah ori kejo lati ese kerin ikarun ikefa to ka bayi pe Isra kowe donere aga idere soro ti a se nitori eyi mo fe display eni o fun apere Israel lo duro yi ati leba odo re ni mati tire si duro mati aduro ati shema ati shema ati ania ati orisha ati ilikia
ati misaya ni owo tun re do ba jowo tun ni owo tun ni Bible ni mo nta o Nehemiah ori kejo Nehemiah ori kejo to wa ti ku ni Esira Nehemiah lo tele ori kejo lati ese kerin de ikefa bo se sere o lowo si re nko ati ni owo osi re ni Pedaya si duro ati Mishaeli ati Malikia ati Ashimo ati Asbadana Sekroya ati Meshilamo eje iru tito yi mo sha sino abi shoshi mashallah shi Bible ni mo nka o tesiwaju esira si we na ni oju gbogbo eniyan nitori pe on ga ju gbogbo eniyan lo ebele ni jimo aba momu wa se utuba fun wa ibe ko be ni bo se ise utuba ki Jesus to de niyan o be ni Jesus na se utuba fa omo leyin o Christ o se utuba omo leyin o be ni nigba ti o si se gbogbo eniyan dide duro esira fi ibukun fun oluwa olorun ti o tobi o le sa ki olorun to so won ko le bo bi mo fa ti a ko nirun be ni a tin ke fa ti ati pe nperu o ro ko an fe de fo ni a fe de fo o gbo tun for the first time bismillah bismillahirrahmanirrahim ne ruko olorun oba joke oba sake orun alhamdulillahi rabbil alamin opo ni fun olorun oba oba ogun agba nla aye arrahmanirrahim oba joke aye oba sake orun maliki yawmiddin opo lo kapa ejo idajo iyyaka na'budu wa iyyaka nasta'in re ni o ma sin o re ni o si ma wa na lowo si ihdinas siratal mustaqim iwa mo ona to se taara siratal ladina an'amta alayhim ona on to ti pari dera re le lori qayril maghdubi alayhim waladdalli yato si ona on to ti binu si ti won si ti sonu amin amin ejo leyin fada ke na so won se la si amin awon asha mi Bible kan so jona Olorun Esira fi ibukun fun Oluwa Olorun ti o tobi gbogbo eniyan si dahun wi pe amin amin e ma de o iwo to kirun to n lo church ma de o leyin ngo pelu gbigbe owo won si oke Bible ni mo nka o se gbo ba kirun o ti rogo bayi gbogbo church mi ni ko ma lo church o church to ba nlo ton ba nse bayi le meta loju ma lo o oes ofoni o leyin ngo wa si ta ori won ba Bible ni mo nka o to ba nse bayi ma lo church yen mo o mi ni ma lo church o bo church ton ba ki nse bayi le meta loju ma lo mo o leyin ngo won si sin Oluwa pelu idojubole ninu bibe li e lo joko Olorun ni mo da yin ke wa sin ni ki e yin kan si ma sin Oluwa Olorun yin be se ma sin Olorun o ni church o to ba se ba ma lo church yen mo o yes wa wo na o o gbo mi ye iro bibeli e meta ni awa le marun pelu gbogbo aya re ati pelu gbogbo okan re beni ati lati ma pa ofin Oluwa Olorun re mo ato ofin Oluwa Olorun re mo ati ilana re ati ilana re ti mo fi lele fun oni oni beni fun ire re sori ire ofin Olorun re o ile lomo Israeli n tele ki Jesus to de eja lo nu eme eja lo nu eme eja se suru e ma wo e ma wo e ma wo e ma so leta alaja o ti to e ma se tin leta ki e ma ride mi na e go be eja lo ra o be re aye be re wa lola inshallah ola ni now i to n tele re ki Jesu to de ngba Jesu wa de o o ke a ile to la je afoju yi Mose o seru eri o wa siwa lona ni o na se pa ole Jesu
inu Mark 1:27 ti mo ka lekan a sise gbogbo won to bege pariwo ti o fi n bira ara rere wi pe eko tuntun ako ni eyi bi Jesus alona ni o Jesus wa gbo ton soro yen bi ti o ti wole niyan o o wa pariwo inu Matthew chapter 5 Matthew 5 verse 17 18 19 20 to so wi pe Jesus wi fun o wi pe e ma se ro pe emi wa lati pa ofin tabi ise awon woli run beni emi ko wa lati parun beni bi ko se lati mo se wa mu ise o ta lo tan mo so fun yin beni titi orun o aye yo fi re koja orun le pare kaye pare ohun kikini kan ninu ofin ki yo lo bi o ti wu ki ori ti gbogbo ye yo fi di mi mo se beni sugbon eni keni ti o ba ru ofin ti o ba ru okan kikini ninu awon ofin won yi beni ti o si tun fi ko awon eniyan be beni awon yi ni a pe ni enikinkini ni ijoba won koni lorun wo sugbon enikeni ti o ba nse won ti o si fi ko awon eniyan be beni awon won yi ni a pe ni eni nla ni ijoba orun se ti ri pe Jesu n tra ti de won po wa ko Mose wa fi Mose se ni o bi je o se pariwo to won gba Jesu bo o won ko Jesu ni inu wa bi Jesu tori John chapter 1 verse 12 verse 11 je ko ya pe Jesu to awon eniyan ti e wa Jesu to awon yan ti e wa sugba won ko gba won gba Jesu bo ko Jesu won gba won ko la oni tele e in to bi wa la gogo niyan in to bi wa la gogo re o to bi Christianity to bi tele ofin Olorun mo Jesu wa paroko e wa o kile ko mi funa ninu John chapter 5 John 5:46 Jesus wi fun awi pe iba se pe eyin gba Mose gbo John 5:46 iba se pe eyin gba Mose gbo e kilo tele gba Mose gbo eyin e ba gba mi gbo o ye ke gba mi gbo na o nitori pe o ko iwe nipa mi se pe ka pe mo nbo bo se ko Jesus niyan o ki ko Jesus lo bi Christianity kana ba ko Jesu ni awon kefe Rome ni gba joba to fi da Yeruda aro yi tori Jesu wa tele Mose ni Muhammadu o wa tele Mose ati Jesu ni sallallahu alaihi wasallam to wo se ki yato e wo ba ki on nisin e bo se ni beri bara nse mo sa se ti wa bi kon ni so se so si ti e wo wa nlo so o bere ni o lo mba ka e ti sele se le kon lo sun ero lo wa me o e ton niyan igbaju ton niyan o wa aina baka e kon wa do aju le kon lo su won pe nsin pa lo su every last Thursday of the month e kon wa do waju kon wa bo e ma se ti won re se o si agbo soke ani mimo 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 foba wangeli aruku ani mimo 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 foba wangeli e wo le fun mo wo le fun baba mo wo le fun jiofa mo wo le fun foba warai ojibiti ni o iro esun rejo won gba yin ni o ti won o kerubu na tun ma gba yin awon kerubu wọ́n ní kéwù la ó fi wọlé kéwù la ó fi wọlé ilé ológo ilé alayọ̀ kéwù la ó fi wọlé. ìyẹn kérúbù nìyẹn o wọ́n tún máa kọ ni pé kéwù wọlé kéwù wọlé kéwù wọlé àlùkò àní sọ̀kalẹ̀ kéwù wọlé. gbogbo kérúbù tí wàá kírin náà máa wọ̀ ọ̀run àpáàdì ni jùà ẹ̀rẹ́ kéwù ti wọlé Quran di sọ̀kalẹ̀ sí ṣọ́ọ̀chì ẹ gbọ́ mi yé ee now Quran ló gbé ohun kíkí wá àwọn Ramadan ká lọ mọ́kà mọ́lẹ̀ lẹ́yọ kan
lo zaka wa lo gbe wa o le ti wole si church kerubu to lo kon ni muslim o to ba di edaran o e se kini edaran edana ke to wa teso mi si mo de yen nbe ke fara bare die eru olohun kan lati loyinbo won send o ke kan ma iwe ti mo mu dani ba mu wa ele did in fact Christian Islam won kan ma te lo shushu cha pe afo se te a ma npa osu meji po fi te 1000 copies so a ma fun yin lo fe lale so ti ma ki fi sola ko le pe ero ma po ju lola ko ni ka opportunity po wa lale a se ma fun awa ta wa nu lu yi kekere leleyi meji la ma nte ma mi le na wa seri se ewe mejeji seri eleyi lai mo folo fi elokan bale Christian to ba ka e ja lo nu emi e ja fi story ile ari we ko me yen e o to ma sele e ma joko sa aye yin ni o to ba bi dide pere e se ma ti e ma iko e iko le o ma kare ma iko le sa joko le e ma fi sinu ko ni kari bayen ko ni kari bayen o to ne to ma gbe le tan tori ko ni kari e yo ko nu e ko ni kari bayen ko le kari le kari e ta ko o le kari seri eleyi e ja lo nu emi seri eleyi eni keni tori wiwo ni idi e se ngba mi ye muslim o ni idi e bo iwo ma koko ka ko le mo to wa ninu e ija lo nu e mi ko le se kini ko mo to wa ninu e pa wa ya christian to wa ni peru pe ba matthew mo ya yin e lo kawo o ma gba lowo e o o ma gba lowo e for sure to ma ti gbo mi lale o ma gba lowo e o ma de ka mo tu oku ma ka so wa ri to ba wa ka tan mo lo nbura fun e ti o ba di muslim o ma sa fun e e gbo mi ye ti ko ba di muslim ki mo pe a ma sa fun e o fi ipo ti ja e je mesmes mi a lori e cheri we yi nigba mo gbe le state kan jo kan ni mo na se ni gbagada estate wa yen christian to wa nbe 90% ni won a ni ile 400 le state yen mo le kale musi to wa me ko ju mewa si 20 lo christian lo ku omo ibo re ni won ati yoba nigba temi ko de cho omo mi mura bayi oson ki ma mura losun bayi fe lo wa si ni yara mi ani ma wo losun to wa ni jo environmental day won ma pin iwe deeper life jade mo gba losu kini mo gba losu keji mo nka mi o soro wa losu keta won leyin boys e je fara han awon kini awon 15 lo wa nbo jo na lohun mo a ka won mo ni e fun mi iwe yi 15 diba ni won o mo a fun won leyo kankan mo gba ti won iwo gba mo folo bura fun yin cherish to ma tele won wa je 16 to ma wa kon ya ju mi se gbe kon fun mi we ani alaji well done sir we thank you for the other day well done sir amuni alpha we go see later coming sir se eni ti o wa nu won jo yen yen ni a e de koja eyan ko re ni don't go there o wa light alive don't go there only no Jesus sent to Elijah also when he bring it jare boy fun mi leyo kan
mani ba mu towo e ko no gba walai talai ti mo wi ko le state won e ba mi muwe mo o makani o da mi loju pa pe ko ni ki e mo ko se ti ja o ori ko ti ja ni o pe to lo ba fe lo wallahi ma di muslim wallahi talai makani yen leleyi so wa ri eleyi eleyin da eye ara ele ko riran o ele no pe ni wora e read your bible wora e lo nje to ba ri christian to buru kan ti ki gbo ki ah iwo kan fun wora e niyan wala ko ni ki e mo jogbo eh jesus kini kan ora e ma wa abale nipa tori pe iwe iwe kere to yi ibi eto ana arto 50 ko si pastor on laye to le dawon eyo kan nu e mi o fi paro o to ba de ru e loju gba kan kan lo fun christ pele yi ko ri mi mi lola ko adan eyo kan nu e pastor adugbo yin wa ko kan eyo kan ni ko de eyo kan so to ba eje to wa ja kini kan si to ba ri pastor kan ni iperu to le dawon bere kan nu we yi lai ma de christian e gbọ mi ye to ba fun la da ka de christian e di sorire niyan gbo e mu si ti daran e ma fo yin on ye e gbe e daran ko ko dawon bere yo kan so e yo kan ni o mi ni di meje yo kan so ni won to be ayo olohun kan lo wa ko wo ele pe ka ma fun yin o ma kan e o tori 400 lo wa nbi o ma kan e sa joku sa yi e iwo tele yi o ba kan ile ya kan e gba mo lo si church obenji oni mo pin daada mo pastor lo gba won pe mi daaro yi wallahi talai eni kan leko igba to ba jiran to nse 15 years lori oye mo a te 1000 copies ma lo pin lo fe ni program yen injo geta e won mo lati ala usa ni keja ni ni land o ni di 20 copies iwe yi ah ase ri dimo ni ko mo ke muzi lo ko me olohun mo ko mo form jo yen na mo lo jeremia mo a de fila o kan ni sa en le ko we yi mo le mi ni muslim ni ma je o mo ni be won ni wa o n e fun mi meji wa lai tala mo n e fun mi meji ki ma fe ko ti ka to ni to ba ka na won lo church mo o su opa now ki to wa lo be se ri ola la isumojumo otun la ko ni peru o de ti ye yin ti mo so alo yo te ma gba times 3 eleyi ni